ni olórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n jojú Egypt pẹ̀lú àmì ayò kan dondo sódo. Ẹnjìnì Ọ̀nàmádé Luke títí lọ pẹ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ olórílẹ̀‐èdè wa Nàìjíríà máa jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Oyíndàmọ́lá Mercy Oyèládé olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò kan dondo sódo. Bákan náà Bámisáyé Ọpẹ́yẹmí olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Queen Kọ́yinsọ́lá Ọ̀jọba olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò kan dondo sódo. Bákan náà Òkèrè Tìmù Ọmọwùmí Ire-ọmọ olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò kan dondo sódo. Ọ̀pálẹ̀yẹ Taofik ó ní Egypt yóò jáwé olúborí dojú orílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àmì ayò kan dondo sódo. Olúbímpé Awósìkà Ilésanmí olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Tómi Ọládùnní olórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Tá a bá ní ká wo àwọn prediction tó wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa yẹn ọ̀gọ̀rọ̀ ló ṣe bẹ́ẹ̀ ló sọ pé orílẹ̀‐èdè wa Nàìjíríà á jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Maguire, can you see that in this game? Well, it depends on who wants it more. Because there's a delay in the game now. An Egyptian attacker got injured, but now the game is about to restart, and Nigeria is on the move again. It's a free kick. It's a throw-in to Nigeria, but the Egyptian player got himself injured in the process of clearing the ball. But now the game is about to restart. So, according to a response to your question, I think the Super Eagles, with what we've seen so far, I think they should be able to carry the day. I think benching Victor Osimhen and Lookman, I will give the other guys, Paul Onuachu, Chukwueze and the likes, an opportunity to showcase what they've got in their hands. So, but from what we've seen from this first 7 minutes, they have given a good account of themselves. So let's hope so that we can get the win. Don't forget we are the how will I put it? We are the perennial winners of third place matches, getting bronze in the African Cup competitions. Nigeria has had the highest number of bronze won in the competition so far. So I think that will give them some morale, some belief that they can still do it against this Egyptian team. Tọ́ bó ṣe láǹfààní àti jẹ́ náà nìyẹn in tí onífìtìfì rìn mí ń try láti sọ fún yín náà ni wípé ẹ rí i pé ta bá ń sọ̀rọ̀ nípa àkọsílẹ̀ lágbàlá àṣekágbé onípò ẹlẹ́ẹ̀kẹta ilé ìta mọ̀ sí top place orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ní àkọsílẹ̀ ilé tó gbọ̀ngbọ́n jùlọ lágbọ̀n nìyẹn torí pé ìgbà 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà láti ṣe bẹ́ẹ̀ láti gba ipò kẹta lọ́dún 1976 bó ti ẹ̀ pé ọdún náà náà wọn ò tí ì máa lo top place àwọn tó bá ti kẹ́yìn ní ìsọ̀rí àwọn náà ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ń rètí wọn tó jẹ́ pé lára wọn náà ni wọ́n á ti mú ẹni tí ó ṣe ipò kẹta òun lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi gbà lọ́dún 1976 bákan náà ọdún 1978 orílẹ̀‐èdè wa Nàìjíríà tún gba ipò kẹta top place fún ìgbà ẹlẹ́ẹ̀kejì ọdún 1992 fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n tún gba ipò kẹta bákan náà lọ́dún 2002 orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ṣe ipò kẹta bákan náà lọ́dún 2004 orílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ipò kẹta ọdún 2006 bákan náà ipò kẹta lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe lọ́dún 2010 orílẹ̀‐èdè wa Nàìjíríà tún ṣe ipò kẹta nígbà ọdún 2019 orílẹ̀‐èdè wa Nàìjíríà ipò kẹta la tún ṣe tó túmọ̀ sí wípé ìgbà 8 sankosanko náà láti ṣe bẹ́ẹ̀ láti gba àmì ẹ̀yẹ yìí tá a bá ń sọ̀rọ̀ nípa onípele kẹta lábala àṣekágbá ìgbà 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun lórílẹ̀‐èdè wa ti gbà kò sí orílẹ̀‐èdè míì tó ti ṣeré orílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló fi ń lékè gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tí ó gba abọ́ ní ipò kẹta jùlọ ìyẹn nínú ìdíje ti Afcon orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ń ṣe gudugudu méje lọ́lọ́ta wà báyìí àti yàyà mẹ́fà bó tẹ̀ pé orílẹ̀‐èdè Egypt àwọn ò fẹ́ gbà Nàìjíríà náà à fẹ́ gbà bá a ṣe jọ ń lọ síwájú làwọn náà ń ṣe bẹ́ẹ̀ náà ń bá wa fọ́lọ̀ wa bá a ṣe jọ ń lẹ́yìn làwọn náà ń lẹ́yìn pẹ̀lú wa. Oh, what a misplaced pass from the Super Eagles. The Egyptians are now on the move. Okay, the Nigerian team have collected it back. And, okay, Samuel Chukwueze is on the move again. Back to Oyedika. Iwobi. Oyedika. Yeah, he has misplaced the ball. The Egyptians are on the counter. Oh, what a cleanup from Sami Ajayi. One thing that has shown in this game is that Calvin Bassey is missing in that defense, and everybody is just to themselves. Sami Ajayi, I think he has missed his partnership with Calvin Bassey today. Calvin Bassey, so wọ́n convince ara wọn débi pé wọ́n ti sún wọn mọ́ra wọn jùlọ wọ́n ní láti fúnra wọn ní space. Ogbu has not really understood the pattern of play. So I think that
Calvin Bassey that is not playing in that back defense line is an outright miss. It's gonna be. I hope it's gonna be a calamitous miss for us today. bóyá nígbà tí bọ́ọ̀ bá ń lọ ó ṣeé ṣe kí wọ́n láǹfààní àti ṣe bẹ́ẹ̀ ṣe àtúnṣe sí ìsọwọ́gbá bọ́ọ̀lù wọn lọ́wọ́ ìyẹn torí pé mo rí pé lọ́wọ́ Nigeria's on the move. Oh. páàsì yẹn ń jáde gidi gan lọ́wọ́ àárín Délé Bàṣírù ó ń ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe ṣùgbọ́n ọwọ́ ìyẹn náà ni wàhálà fẹ́ wà díẹ̀ ṣùgbọ́n ìfigagbága ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n lè má ti get mọ̀ bí time bá ṣe ń lọ sí ó lè ṣeé ṣe kó padà get ara wọn lóní bó ti ṣe ń lọ nìyẹn bákan náà tá a bá ń sọ̀rọ̀ lágbọ́n ni ti àkọsílẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti jẹ́ runner up lábala onípò kẹta ní ìgbà márùn tó sì jẹ́ pé àgbà ní ìgbà ẹlẹ́ẹ̀kẹjọ ìgbà mẹ́jọ ń tẹ̀lé bákan náà ẹ má gbàgbé tá a bá ń sọ nípa ìdíje ti Afcon gangan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló ń bẹ lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà Egypt ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti ń ti bọ́ọ̀ lọ síwájú bọ̀ Sẹ̀mí Àjàyí ó ṣe kíní yẹn fún bọ̀bọ́ yẹn ó dà pé ó dà pé òun gangan lògì ẹ̀fẹ́ gbéra lọ́wọ́ ẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Kavibasi là ń rí ṣùgbọ́n lónìí ó dà pé Kavibasi bẹ́ẹ̀ sí ni díẹ̀. Because Kavibasi is not there, he's the leader, so he needs to step up. He needs to step up his game. Sẹ̀mí Àjàyí ni leader lónìí he has to take control of that defense line today, and he has just done that against Mohammed. Orílẹ̀-èdè Egypt tá a bá ń sọ̀rọ̀ ní abala top place nínú ìdíje ti Afcon ìgbà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ òun làwọn ti ṣe bẹ́ẹ̀ náà ti kópa ńbẹ̀ tó sì jẹ́ pé wọ́n jáwé olúborí ìyẹn ní ìgbà méjì tí wọ́n sì pàdánù wọ́n jáwé olúborí nígbà mẹ́ta tí wọ́n sì pàdánù ìyẹn nígbà méjì eléyìí ni ó máa jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kẹfà tí wọ́n máa kópa nínú ìdíje ti Afcon ní abala kẹta onípò kẹta That was a misplaced pass. See, what we just said about Ogbu in the defense line. See the pass he gave to was it Awazie? Ó lè ṣeé ṣe kó padà adarí àwọn náà jókòó ń wò kò sí figagbága ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹni tẹ̀ mọ́tẹ̀ ká gbàgbé figagbága ẹlẹ́ẹ̀kejì tó máa gbárè nínú ìdíje yìí mo rò pé tí ò bá ṣe pé n tó ṣẹlẹ̀ gan ni ó lè ṣeé ṣe kó má gba ìfigagbága kankan. Yes. So communication yóò ní láti là. Yes, if not because of that yellow card that Calvin Bassey got, it was given like last game against Morocco. I think the defense line, Ogbu coming into that team has not well. It's still early times, so can't really conclude what he can give. Ìṣẹ́jú méjìlá láti lò báyìí ó lè ṣeé ṣe kó padà blend pẹ̀lú tíìmù yeah, yẹn. you know, ẹ jẹ́ ká máa wò bọ̀. Yeah, playing on the big stage like this, you know, you just give him some. ṣùgbọ́n orílẹ̀-èdè Egypt ti wọ́n ti with a dé cross, ẹ má gbà fún Sẹ̀mí Àjàyí. Okay, Simon Moses. Nàìjíríà ti gba bọ́ọ̀ bá a ti take over. What a long ball to Paul Onuachu. Ṣé fà ọkọ ni àwọn ní strength ni o ó jábọ́ ni o. Akọ Adams. Oh no. Pass. Paul Onuachu gbìyànjú. No, it's Akọ Adams. Akọ Adams gba bọ́ọ̀ yẹn ó dẹ̀ gbìyànjú àti gbá ṣọ́ọ̀tì yẹn ṣùgbọ́n wọ́n deflect ṣọ́ọ̀tì yẹn so kò jẹ́ kí ṣọ́ọ̀tì yẹn lọ bó ṣe gbà. Yeah, we keep trying. They keep trying. Aṣọ́lé mu. Gẹ́gẹ́ bí tó wà ní àkọsílẹ̀ fórílẹ̀-èdè Egypt ìyẹn lábala àṣekágbó oníkò kẹta ilé ìtamọ̀ sí top place orílẹ̀-èdè Egypt ti jáwé olúborí ní ìgbà mẹ́ta tí wọ́n sì pàdánù ní ìgbà méjì ìyẹn nínú ìgbà márùn ilé tí wọ́n ti kópa ń bẹ ilé ní ó máa jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kẹfà torílẹ̀-èdè Egypt tí wọ́n mọ bára wọn ní ìpele àṣekágbó onípò kẹta ẹ má gbàgbé ọdún 1963 orílẹ̀-èdè Egypt wọ́n jojú Ethiopia lọ́dún lọ́hùn ìyẹn nínú ẹ̀mẹ́ta ilé tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jáwé olúborí nìyẹn lágbọ̀nì di top place nígbà tó di ọdún 1970 wọ́n tún jáwé olúborí kojú Ivory Coast pẹ̀lú àmì ayò 3-1 ọdún 1974 òun náà ni ìjàwé olúborí wọn ẹlẹ́ẹ̀kẹta níbi tó ti jojú orílẹ̀-èdè DR Congo pẹ̀lú àmì ayò 4-0 ìgbà eléyìí ni ó máa jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kẹfà torílẹ̀-èdè Egypt tí wọ́n mọ bára wọn ìyẹn ní abala onípò kẹta ilé ìta mọ̀ sí top place ọdún 1980 òun ni wọ́n pàdánù sọ́wọ́ Morocco bákan náà ọdún 1984 wọ́n pàdánù bákan náà sọ́wọ́ Algeria ó jẹ́ ìgbà méjì eléyìí tí wọ́n mọ̀ pàdánù ìyẹn ní abala oníkò kẹta bó tiẹ̀ jẹ́ pé tá a bá ní ká wo rẹ́kọ̀dù méjèèjì yára pé orílẹ̀-èdè wa Nàìjíríà náà sì ń lékè àwọn gba 3 àwa gba 8 ṣé ká sọ pé Ghana ni ó tún padà tún gbà lónìí ẹja máa wò bẹ́ẹ̀ figagbága ti wọ ìṣẹ́jú 14 báyìí. Well, just like we said earlier in the game, you know, I said that Nigeria has been the perennial winners of this third place matches. So I think that would be something that the Super Eagles will want to keep going because these Egyptian teams, they are not looking like the spectacle because even during the course of the tournament, they've not been spectacular enough. Than Nigeria. Yes, but Nigeria has shown, if not because of probably if we had to beat this Egyptian side that we played in the semi-finals, probably the story would have been different. But now it is what it is. We are not crying over spilled milk, but I think that Nigeria has a hedge over them, and it should be something that will boost their morale coming out on top tonight.
bó ṣe láǹfààní àti jẹ́ nìyẹn òun náà ni à ń ṣe bẹ́ẹ̀ là ń bá bọ̀ lórí ètò orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè Egypt ìfigagbága ti wọ ìṣẹ́jú márùndínlógún 15 minutes bẹ́ẹ̀ tó sì jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt àmì ayò òdòdó òun náà là ń ṣe bẹ́ẹ̀ là ń gbá lọ́wọ́ ìyẹn ló ní bó ti ṣe ń lọ lóní wẹ́rẹ́ àti ìṣẹ̀lẹ̀ rẹ̀ tẹ́yìn náà bá dẹ̀ ṣẹlẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ẹ lè lọ́ máa rí wa wò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ẹ máa fọ́lọ̀ bí ìfigagbága yẹn ṣe ń lọ ẹ ṣáà tẹ̀ síbẹ̀ àti JDN Radio ẹ sì máa láǹfààní àti fọ́lọ̀ wa lóní bó ti ṣe ń lọ ẹ make prediction yín ẹ dẹ̀ má gbàgbé èèyàn mẹ́rin àkọ́kọ́ tó bá gẹ́ẹ̀tì final score ìfigagbága ilé tó ń lọ lọ́wọ́ yìí lákòókò táwa ẹ̀ bí àsìkò ilé tí ìfigagbága ó parí èèyàn mẹ́rin àkọ́kọ́ àti ń sọ wọn ó gba 3,000 naira nǹkan kan tó wá tún wà ń bẹ̀ ni wípé ṣe ẹ̀rẹ́ ni àkọ́kọ́ tó bá kọ́kọ́ gẹ́ẹ̀tì prediction yẹn right òun ó tiẹ̀ kọ́kọ́ lọ jẹ yẹn nílé yẹn ná ìyẹn 7-5 yóò lọ jẹ́ mọ̀ pé bá a ṣe fún ẹnìkan náà nìyẹn. Egypt on the move o. orílẹ̀-èdè Egypt on the move wọ́n ti fẹ́ bá a ṣe ẹlẹ́jọ̀ pẹ́ o Stanley wá balẹ̀ òsùn àdúpẹ́ first shot on target Egypt ló kọ́kọ́ gba nínú ìfigagbága yìí. The game is end to head. You know, the Egyptians are showing that what they meant business, and the Super Eagles are giving a very good account of themselves. Yes, it's not because of Nwabali's alertness. Yes, it's not because of his alertness. That game, that ball would have been a goal to the Egyptians, but Nigeria náà ti wà lójúlé báyìí. Simon Chukwu ṣe wà náà lè ṣe padà. What a cross! Oh no! náà pé defence line Egypt yẹn wọ́n gbọ́ nǹkan kan o wọ́n ti fẹ́ gẹ̀ẹ́tì ọwọ́ tá a fẹ́ lò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Ajibade Lukman Mami Face olórílẹ̀‐èdè wa Nàìjíríà àti orílẹ̀‐èdè Egypt àmì ayò kọ̀ọ̀kan òun la máa ṣe bẹ́ẹ̀ la máa gbà bákan náà ọlá òṣèbí kan Abdulsabo olórílẹ̀‐èdè wa Nàìjíríà ó jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 kan nígbà tí Túndé King Tunades wọ́n ní orílẹ̀‐èdè wa Nàìjíríà kojú orílẹ̀‐èdè Morocco yóò parí sí kojú orílẹ̀‐èdè Egypt yóò parí sí àmì ayò òdo ẹ jẹ́ máa wò bọ̀ bóyá 2-1 ní bóyá 1-1 ní bóyá 0-0 ní ìpàdé di after 90 minutes ìṣẹ́jú àádọ́rùn ìṣẹ́jú 90 minutes òun láfi mọ ibi tí ìfigagbága tí ó ṣe bẹ́ẹ̀ tí ó parí sí ìfigagbága ti wọ ìṣẹ́jú 17 17th minute báyìí tó sì jẹ́ pé òdo òun náà ni a sì ń gbá bó ti ẹ̀ yẹ pé orílẹ̀-èdè wa Nàìjíríà possession tá à ń gbá lọ́lọ́ tá a wà báyìí a sì ń gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè Egypt lọ bó ti ẹ̀ pé wọn tí ì gbé possession jáde orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú tá à ń gbá yìí a sì ń gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè Egypt lọ lọ́wọ́ àárín gbùgbù sẹ́yìn communication yóò dàn kó ti ń balance láàrin àwọn agbábọ́ọ̀lù wa lọ́wọ́ àárín pẹ̀lú John Odu eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó wọlé wá rí pé ó ti communication ti. The good thing is that Ndidi is not playing now. We have a chance to see what Dele Bashiru brings to the table with Oyedika. Look at the way they have been they've comported themselves in the middle of the park, and you see that they've not been able to penetrate. The Egyptians are not able to use the middle. They have just been making use of the flanks, and they are forcing them to make errors. So I think that if we can maintain this momentum, I think we could be able to get the final say, as in get the cup, the bronze medal. And Chukwueze has to show us that penalty miss was a fluke, because yes, now he's been showing what he's got in his legs, and I think he wants to correct the mistake he made on Thursday. ẹ̀ríkẹ́ bí ìfigagbága ṣe ń lọ Nàìjíríà a ti mú wọn láàrin dùdùn ẹ̀ẹ́dẹ̀ rí pé tá a bá ní ká wo àwọn ìfigagbága bíi 2-3 torílẹ̀-èdè Egypt náà ti gbá sẹ́yìn kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbá bọ̀ lọ́wọ́ àárín dùdùn counter attack ni wọ́n ń lò irú ẹ̀ náà fẹ́ máa lò lónìí báyìí sì kán gba páàsì sára kájẹ̀ ṣe bẹ́ẹ̀ kán lẹ̀ sí Mohammed Salah Simon ti gbà báyìí. Simon Moses on the move. Oh, what a cross, but it was defended by the Egyptian team. àríkọ́ tó bá wo ìfigagbága yìí Egypt ò fi bẹ́ẹ̀ jáde rárá. The two of them are playing very cautiously. wọ́n ṣókì pressure sára bá dẹ̀ ṣe ń gba láti ilẹ̀ nìyẹn tẹ́ bá wo géèmù tí kí lórúkọ ẹ̀ náà fi Morocco náà tó fi ṣe bẹ́ẹ̀ tó fi jojú wọn torílẹ̀-èdè Senegal fi jojú wọn wọ́n ṣókì pressure náà sára náà ni ẹ dẹ̀ rí i pé ìgbà táwọn yẹn ṣe bẹ́ẹ̀ tán penetrate tó wọlé ní 10 minutes goal yẹn padà jáde nígbà tí wọ́n jáde ìgbẹ́ mi ò rò pé bá ṣe ń gbá bọ̀ yìí a ní láti máa bá wọn gbá square play lókè ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ bá ṣe ń lò láàrin yẹn ká penetrate wọlé náà báyẹn náà ká dẹ̀ ṣe bẹ́ẹ̀ ká lọ gbá ṣọ́ọ̀tì níta nídìí nìyẹn torí pé nígbà ibi tí àwọn bíi 9 ti wà nínú box báwo la ṣe fẹ́ ṣe square play tó fẹ́ jáde sí Paul Onuachu so a ní láti wá nǹkan kan ṣe sí i táfi ṣe bẹ́ẹ̀ táfi bírèkì ẹ̀yìn wọn yẹn pẹ̀lú bí wọ́n ṣe ń gbá bọ̀ lọ́wọ́ ẹ̀yìn torí pé nítorí fẹ́ ṣe lónìí sìn òun náà ti ń ṣe bọ̀ láti bí ìfigagbága wọn bíi 3 sẹ́yìn kojú orílẹ̀-èdè Senegal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n dúró
wọ́n á gba pressure sára, wọ́n á dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n á gba bọ̀, wọ́n á lẹ̀ sí Mohammed Salah lọ́ọ̀kan tóun bá ti sáré lọ. And I think one thing the Super Eagles need they need a creative midfielder that can move with the ball. One So or ká two ló láàrin, ká yes, nọ́ọ̀kì wọn láàrin move báyìí ká wá dá one or shot. two players and get the ball out to the third quarter. So let's see how the wingers can function. You see pé those squad play and that waste. It's just been wasted. Ìfigagbága ti wọ ogún ìṣẹ́jú báyìí, ó ti wọ ogún ìṣẹ́jú báyìí. Òdòdó òun náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà sì ń gbá lọ́wọ́ kojú orílẹ̀‐èdè Egypt. Ẹ̀ẹ́dẹ́yìn náà bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ẹ lè lọ máa rí wa wò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ láìkì tí mò ń wò lórí Facebook kọ́mẹ́ǹtì sì kéré. Ẹ lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa tẹ́ bá ń jà lálàá ẹ ṣe bẹ́ẹ̀ jẹ́ ká mọ̀. Ẹ lọ make prediction yín àyè sì wà fún yín tí ìfigagbága tí ó fi ṣe bẹ́ẹ̀ tí ó fi wọ 70 minutes. Àyè sì wà fún yín láti make prediction yín kí ni ó lè jẹ́ èsì àbájáde ìfigagbága eléyìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ lọ́wọ́. Ogún ìṣẹ́jú òun náà ni wọ́n gbá kò ìyẹn nínú 45 minutes lábala àkọ́kọ́ eléyìí tí wọ́n á kọ́kọ́ gbá báyìí tó sì jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt àmì ayò òdòdó òun náà là ń gbá lọ bó ti yẹ pé ọwọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ń dun àwọn ọmọ orílẹ̀-èdè Egypt látara pé à ń ṣe bẹ́ẹ̀ à ń bá wọn gbá bọ̀ ńlẹ̀ gbà sílẹ̀ ṣùgbọ́n tó bá ti dọwọ́ wájú à ń bá wọn gbà sókè lé tó jẹ́ pé àwọn bíi márùn-ún ló wà lẹ́yìn tí wọ́n kúrò lẹ́yìn wọn tí wọ́n ń retí kíkọ́ score play wá kán lè gbà kúrò lórí pọ́nà náà àtúkọ́ káwọn náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ kán mẹ́kì counter attack torí pé wọ́n ní Mohammed Salah wájú eléyìí tó lè sáré ẹ̀ẹ́dẹ̀ rí pé bá ṣe ń gbá bọ́ọ̀lù náà nìyẹn kọ́lọ́n kó ṣàánú wa kó jẹ́ kó orílẹ̀-èdè wa Nàìjíríà ká mórí bọ́ ní bá ṣe ń gbá bọ́ọ̀ báyìí kọ́lọ́n kó ṣàánú wa. Foul against Nàìjíríà pọ́nà náà àtú ó ti tọwọ́ bọ̀ ọ̀bọ yẹn lójú ó dẹ̀ ti ṣe bí ó ti wà ní adarí ayò ó ti ṣe bẹ́ẹ̀ ó ti fọ fèrè. Ẹ jẹ́ ká wo rẹ́kọ̀dù adarí ayò tó darí ìfigagbága yìí. Ìfigagbága méjì náà ló ti darí lágbàáni ti orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí Elisha Kochel tí ó ti gbaṣẹ́. Ìfigagbága méjì òun ló ti darí tó sì jẹ́ pé ìkan bí ajáwé olúborí ìkejì àpàdánù bọ̀ pẹ̀lú bá ṣe ń wọ fiṣẹ́tì bó ṣe ń lọ yìí járí pé orílẹ̀-èdè adarí ayò yìí ó ń ṣe dáadáa pẹ̀lú bí ìfigagbága ṣe ń lọ. Maguire. Yeah, it's still early days, it's early times. You know, there has not been too much infringements in the play. The Egyptians and the Nigerians, they are cautious in their pattern of play, so there's no tension. Everybody is just playing the game as it is. You know, the perennial leaders are not there to hype the game, but the truth is, this third place match, they are just playing like let's just play it. But it's still something that the teams needs to just come out and give us a good spectacle to see. But the Super Eagles are with the ball. Oh no. Okay, well, the Egyptians and the Super Eagles are very cautious in their pattern of play. Ó ti jáde o. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe ó dábọ̀ yẹn gba ká ló fi páàsì síta ni ó ṣeé ṣe kí bọ̀ yẹn padà góò kan fẹsẹ̀ torí ẹ̀sìn ò gbọ́dọ̀ kan square play yẹn square play ńlẹ̀ ló burú jù láti ṣe ṣùgbọ́n ó dágbá ni. I know this kind of games, I think the players are very cautious. Looking at the lineups, you know, they bench some of the known stars in the games, and probably because they are looking at they must go back to their club side free of injury. But well, let's see what it is. After the end of the game, we'll know if that is being justified. Because for me, I don't know why we have to bench. Knowing fully well that Osimhen is in the race for the Golden Boot. I think this kind of game, Osimhen should have started this kind of game. But I don't know what is in the thinking of the coach. But let's hope that it won't come back to haunt the Super Eagles. Ìṣẹ́jú mẹ́rìnlélógún ó ti ṣe bẹ́ẹ̀ ó ti kọjá lábala àkọ́kọ́ tó túmọ̀ sí pé tá a bá ṣe calculation wa dáadáa ó kù ìṣẹ́jú mẹ́rìndínlógún kí ìfigagbága ó ṣe bẹ́ẹ̀ kó parí lábala àkọ́kọ́. Orílẹ̀-èdè wa Nàìjíríà ò mà tí ì ní shot on target 24 minutes àti ì ní shot on target kọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Egypt wọ́n ti rí ẹyọ kan wọ́n ti ní off target kan on target kan. Hey, Egypt on the move. Okay, it was blocked by Chukwueze. Chukwueze ti ń ti bọ́ọ̀lù lọ́wájú báyìí. Ṣé o lè wọ́ bẹ̀? He's on the move. Ó wọ́ bẹ̀. Bọ́ọ̀lù lọ́dún. Oh no. Ó lè dá wọ bẹ̀ tán. Wo sàlẹ̀ má kan rí mọ́lẹ̀. Ibi tí wàhálà Chukwueze wà nìyẹn. Ó ti wà ní èèyàn mẹ́ta ó ti wọ́ wọn lọ wọ́n sì wà níwájú ẹ̀dẹ̀ wẹ́ẹ́ lómi ìkojú páàsì sílẹ̀ náà. À ń pé Egypt ti gẹ́ẹ̀tì wa lọ́wọ́ àárín padà o tẹ́lẹ̀ wọ́n gba pressure sára wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lọ́n ti bọ̀ ní ìsìn bọ́ ń sìn wọ́n ti gẹ́ẹ̀tì wa lọ́wọ́ àárín àwọn náà ti ń bá wa náà kì í bọ̀ báyìí torúkọ àgbègbè orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń relax fún wọn.
Well, I think that, like we said, they are being cautious. The two of them, they know that, well, this is not what they would have actually wanted. The two of them more actually wanted to be in the finals, but well, it is what it is. They are in the top place playoff, but they are just, if you look at the lineup, except for Salah, most of the Egyptians have not even started games during the course of the tournament. So I think that it shows how the two sides have taken the match. Top place Yes, bẹ́ẹ̀ ni the top place match. pé They feel like, let's ẹ jẹ́ just ká play. fi àwọn tí wọ́n ti play kan lọ gbá tiwọn náà. I know left to Nigerians, if they have their way, they might not even want to play this game because everybody's foresight has been that we want to get to the final. Afcon. Yeah, but it is what it is. Morocco is in the final to play Senegal tomorrow. So this one we can actually take it as a consolation. bẹ́ẹ̀ ni eré ọwọ́ pé kó mọ́ dàbí ìgbà tá a wá ní owó òfo tá a tún padà náà lọ́wọ́ òfo táwọn eléyìnbó ń pè ní wá ní BLSB bó ṣe lọ náà ló ṣe bọ̀. Egypt is on the move again. torí Egypt ti dominate báyìí wọ́n tiẹ̀ ti wá gba midfield yẹn báyìí. Mohamed Salah with the pass. ó sì wà lọ́wọ́ Egypt náà báyìí o. Mohamed Salah. Egypt ti ń bò wá o. àwọn midfield wa wọ́n ti lé wọn sẹ́yìn báyìí. Délé Bàṣírù. pass yẹn jáde o. ẹ má gbá. Oh! Back of the net Mohamed Salah lọ ṣe kìnìún yẹn fún wa. Almost got the goal for the Egyptians. adúpẹ́ fọlọ́run ọba bọ́ọ̀ yẹn padà wọlé. corner kick ni. But I don't know why Wambali could not have held on to this ball. ọpẹ́ defender ń bẹ̀ yẹn o. ká ní òsì defender yẹn bẹ̀ gan ni tó bá ra gbá sí lábẹ́ ó ti wọlé nìyẹn. Got a cross. Go, Ibo Beckham is a go. Cassius is a go. YBN is a go. Nigeria is a go. Okadimos is a go. Imaka is a go. tẹ́yìn náà bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ẹ lè lọ́ máa wò wá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Ọ̀túnba Ọláyíwọlá Adénífújà wọ́n gbórí wọlé wọ́n kí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. bákan náà ẹnjíníà Ọ̀nàmádé Luke Títílọpẹ́ òun náà ti ṣe bẹ́ẹ̀ ó ti gbórí wọlé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. ìfigagbága láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè Egypt náà ló ń lọ lọ́wọ́. ó ti kù ìṣẹ́jú mọ́kànlá báyìí kábàlà ọ̀kọ́kọ́ kó ṣe bẹ́ẹ̀ kó tẹnubodò torí pé lọ́lọ́ta wà báyìí wọ́n ti wà ní ìṣẹ́jú mẹ́tàdínlọ́gbọ̀n 27 minutes tó ti bọ́ sí 28 minutes báyìí tó sì jẹ́ pé òdòdó òun náà ni àjọ ń gbá. orílẹ̀-èdè Egypt wọ́n ti ní shot on target gbá bọ́ọ̀lù sójú àwọn ẹyọ kan èyí tí ò bọ́ sójú àwọn ẹyọ kan 1 shot on target and 1 off target. orílẹ̀-èdè wa Nàìjíríà àmàtí ní nǹkan kan. Well, I think that this kind of ó ti wọlé jáde. no ó padà jáde o ó padà kí ló dé ṣé wọ́n nìkan ló ń dá cross. Oh no. ẹni pé wọ́n ti gẹ́ẹ̀tì wa pé square play yìí ẹ̀ wọlé ni. Yellow card. It's a freak. It's even a throwing to Nigeria. Referee ní kò sí foul bẹ́ẹ̀. Well, he got the ball. No foul ni o. Referee ò rí ni o, foul ni o. But he got the ball. Foul ni o. ẹsẹ̀ ò bá bọ̀ rárá. But adarí oyún ní throwing ni. ó kù bèlè ń já kí ìfigagbága wọ ọgbọ̀n ṣẹ́jú báyìí. Dele Bashiru showing us what he's got. wọ́n ti mọ̀ pé square play ni. ẹjẹ́ wá gègé a kàn ń sọ̀bọ sí ọwọ́ apẹ̀rẹ̀ ní báyìí. Well, the instruction is, we have this big man in the box, Onuachu, and he can pop up with the elders. So for me, if they can get the cross more, if they can be more precise with the crossings, I think he should be able to. Onuachu should be able to get it. ìfigagbága ti wọ ọgbọ̀n ṣẹ́jú báyìí. àmì ayò dòdò òun náà ni a sì ń gbá lọ́wọ́ tó sì jẹ́ pé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa a ti rí àwọn tí wọ́n predict 0-0 mẹ́jọ báyìí 0-0 mẹ́jọ kó má lọ jẹ́ pé 0-0 náà wọ́n tún padà gbá lọ.
orílẹ̀-èdè wa nàìjíríà tó ń kan mí lóminú ni pé àìtí rí ṣọ́ọ̀tì kankan gbá sójú ilé yìí ó wà lára àwọn in tó ń kan mí lóminú pé sórílẹ̀-èdè wa nàìjíríà ó sì jáwé olúborí báyìí. Well, you know, these are the things you should expect, because when you have your starting 11 being altered, you know, the replacements to give you that kind of flair that you want. Egypt it ó might yà kan take ti a gẹ́ẹ̀tì while. wa báyìí ni. So, well, let's see. Fingers crossed. tẹ́lẹ̀ wọ́n kọ́ ń ṣe bẹ́ẹ̀ wọ́n kọ́ ń bẹ̀rù bọ́ǹsìn wọ́n ti jáde tán sí wa báyìí. The Egyptians are with the ball, with the cross. Okay, Semi Ajayi with pọ́nà náà tún block. sábọ̀ ìsára fún wa. These kind of performances that we see. Okay, free kick to Nigeria. Nàìjíríà ti wà lọ́wọ́ Moses wájú Simon báyìí. on the move. Ṣó lè Moses lo Simon on the move. Oh, being caught out by. He's shown some real determination, Moses Simon, but he's not had much success in this game. It's one of the aging players of the team. They give him that room, they give him that support. He always get behind, the defenders. ìfigagbága ti wọ ìṣẹ́jú mọ́kànlélọ́gbọ̀n báyìí 51 minutes. 32 minutes. 32 minutes báyìí. méjìléníọgbọ̀n 32 minutes. a fẹ́ fast forward time ni. torí nàìjíríà gan wọn fẹ́ ta yányán lónìí o. That's why I said when you change majority of your players, wọ́n máa ní this is ìfẹ́ what tí you mo get. tún. This is what you have. You know, the midfield has not been the consistent one that you've seen. So àtàkà wa ń kọ́. yes, a lot of changes from the flanks. You know, we start with except for Moses Simon àti Chukwueze Chukwueze, wọn yes. ti fún wa ní Alex anything. Iwobi is not there. There's no ball carrying midfielder that can actually do the job for them. So Oyejeka, Bruno, and the likes, they are just, I think, and Bashiru, they are defenders. They are defensive minded. They are not forward playing attackers. So I think that it will tell on the nítorí play. ẹ̀ sọ yẹn náà ni ó dàn kó fẹ́ ṣẹlẹ̀ pé akọ́nimọ̀ọ́gbá wò pé kó mọ́dà bíbà tẹ́pà fún yín gbá ló fi má ṣì ṣe. Hey! Mohamed Salah. Oh. ọlọ́run ṣeun square play yẹn lọ sígbó goal kick fórílẹ̀-èdè wa nàìjíríà ìfigagbága ti wọ ìṣẹ́jú mẹ́tàlélọ́gbọ̀n 33 minutes tó sì jẹ́ pé àmì oyò òdo òun náà ni orílẹ̀-èdè wa nàìjíríà ń gbá kojú orílẹ̀-èdè There's no Egypt. sense of urgency in the play of the Super Eagles, and I think, like I said, they don't. You just feel like, okay, let's just come and play this game. There's no extra motivation for them to execute this kind of match. So I wouldn't be surprised. Well, he did well. bàtí àṣẹ ọkọ bẹ̀rẹ̀ géèmù Ọ̀nà yẹn we àjú- start well àṣeyàdá ó ti lọ Chukwueze. Moses Simon ṣó o lè lo Moses Simon akọ́dà A corner kick for the Super Eagles of Nigeria. kọ́nà ẹlẹ́ẹ̀kejì nínú ìfigagbága ìfórílẹ̀-èdè wa nàìjíríà orílẹ̀-èdè wa nàìjíríà ti rí kọ́nà méjì orílẹ̀-èdè Egypt wọ́n rí kọ́nà kan ọlọ́run lè ṣeé ṣe kó jẹ́ pé ká lo kọ́nà yìí ká tiẹ̀ fi gbá góòlù àkọ́kọ́ wọlé kó di 1-0. orílẹ̀-èdè wa nàìjíríà ti ń gbáradì láti gbá kọ́nà yẹn báyìí. Moses Simon, the captain of the side, set to take the corner kick. Oh, wọ́n ti gbá kọ́nà yẹn wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ó throwing ti to lọ the sí Super tróyìn Eagles báyìí of orílẹ̀-èdè wa Nigeria. nàìjíríà náà ni wọ́n ní tróyìn yẹn kọ́yìn sọ́lá ọjọ́ba ó dórí wọlé ọ̀sán ẹ ṣe gan ni tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń fọ́lọ̀ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ẹ láìkẹ́ ṣíà kó lè lọ fáfáfárawé ẹ dẹ̀ mọ́ gbàgbé ẹ lè predict náà prediction sì ń lọ lọ́wọ́ tábàlà àkókò fi ṣe bẹ́ẹ̀ tí ó fi tẹnu bodò. Chukwueze is on the move again. Cross down to Moses Simon. A cross was blocked. Goal! Chukwueze! Yeah. Goal! The Super Eagles have had the first ó goal. lè jọ́ side ni ẹ jẹ́ ká wo. Akko Adams, the Super Eagles have scored. Akko Wọ́n ti Adams gbá go to the Super Eagles of Nigeria.
What a cross! What a cross from Chukwueze. ẹ jẹ́ kí n wo decision adarí ayò bó ti ẹ̀jẹ̀ kébé orílẹ̀-èdè wa nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti gbá góòlù wọlé sáwọn. It's a goal. Chukwueze ló kọ́kọ́ kọ́ bọ̀ yẹn adarí ayò tí ì ta ó bọ́ sọ́wọ́ Chukwueze padà ó wá sọ́ di square play eléyìí tí akọ Ádámù tó ṣe bẹ́ẹ̀ tó forí kàn wọlé ẹjẹ́ wo bí ó wà. It's a goal. Wọ́n ti ń tún show báyìí It's a goal. wọ́n ti ń tún show báyìí. It's a goal. Goal ni o It's a goal. goal ni àwọn méjì tó wá It's a wájú goal. ọjọ́ number 5 wọn gan tiẹ̀ gbé wọlé so 1 goal ni. Okay, he took a deflection from Onuachu. 2. He took a deflection. Okay, probably that, but it is not an offside. It's a goal. Offside goal It's ni a goal. it's a goal. It's a goal. Onuachu lórí ibi tí wàhálà wà rè o. Ẹ jẹ́ ká wò ó ẹ jẹ́ ká wò bó ṣe kan bọ̀ yẹn ó kan bọ̀ yẹn mọ́ Paul Onuachu lára bọ̀ ibi tí wàhálà wà ni pé ṣé Onuachu ṣé kò ṣe bẹ́ẹ̀ ṣé kò di aṣọ lé lójú tó bá di aṣọ lé lójú ó lè ṣe kan yọ góò yẹn. No. It's a goal. The goalkeeper is very far away from where he was standing. Wọ́n ń wò lọ́wọ́ báyìí wọ́n ti pe adarí ayò wọ́n ti pè báyìí wọ́n ti ń bá sọ̀rọ̀ wọ́n ti ń bá sọ̀rọ̀ wọ́n lè ṣe kan yọ o ẹ tún góò yẹn ṣó. bọ̀ báyìí orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbá góòlù wọlé sáwọn wọ́n dẹ̀ ń wò lọ́wọ́. Okay, it's a goal. Wọ́n ti ka o. Ọ̀nà sọ yẹn pé bó tiẹ̀ pé kò sí VAR bọ̀ ó tún gbá ó dẹ̀ wọlé wọ́n ń wò lọ́wọ́ wọ́n ti pe adarí ayò wọ́n ti ní kó wá wo VAR o ẹ̀bùn náà wò wọ́n Onuachu wàhálà dé o ẹ̀bùn yẹn jáde ń dòótọ́ o. If he gets away with it, he will be definitely a lucky one. So Nigeria could go from leading by a goal to being down to 10 men, level pegging with the Egyptians heading towards ọwọ́ ẹ̀ jáde ń tòótọ́ ṣùgbọ́n No, but bọ́ọ̀ the lọ truth sọ́dọ̀ ẹ̀ is, direct. he's taller than the defender now. So what do you expect him to do? bọ́ọ̀ tiẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ direct ọ̀nà méjì ni bọ́ọ̀ lọ direct sọ́dọ̀ ẹ̀. You know, you must lift your arms up. You know, Adarí ayò ti ń padà lọ sórí pápá báyìí àti ìmọ̀ tó fẹ́ blow báyìí. it's not intentional. Adarí ayò ń lé wọn sẹ́yìn. to bat out. He certainly is a man who They've cancelled the goal. Wọ́n yọ góò yẹn. is there. This could be a yellow. Let's And the yellow card. Kódà wọ́n tún fún Paul Onuachu The pé yellow ẹ̀bùn card tó to fún Paul yẹn. for the elbow. Aha. actually is perhaps not all that aware of what he did. Ẹ̀bùn yẹn bọ́ọ̀ lọ sọ́dọ̀ ẹ̀. That's what I was saying, man. Náà ni wọ́n ń try láti sọ yẹn bọ́ọ̀ lọ sọ́dọ̀ ẹ̀ tí bọ́ọ̀ bá lọ sọ́dọ̀ ẹ̀ a sì ń believe pé yes ó yẹ but this thing And if he goes dragging ni bọ́ọ̀ dẹ̀ lọ sọ́dọ̀ wọn rárá beside you, bọ̀ ojúdójú ẹ̀ lọ́wọ́ ti yọ góò yẹn. what really happens? What is it? The law of the game is the law of the game. Wọ́n ti yọ góò yẹn so àmì ayò òdòdó òun náà ni ó sì ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè Egypt ìfigagbága ti wọ ìṣẹ́jú méjìdínlógójì 38 minutes ball possession 59-40 Nation has switched as well in favour of the Egyptians. It looked as if Nigeria were Well, the goal has been chopped off, and we are back to square one, 0-0 the scoreboard. Nigeria just not to get too frustrated with the way things have turned out in the last 5 minutes or so. kò jọ kán tó fẹ́ gbẹ́rù wá rè lónìí o kò jọ kán tó fẹ́ gbẹ́rù wá lónìí ni o. Yeah, but if the Super Eagles get their hacks and they don't allow this to get at them, I think they should be able to wọ́n sì to lè góò manage the sí game. Yeah, they should be able to manage the game well. Over on the left, Egypt in possession. And that is where you see experience being played out. If it were to be Osimhen like that, will it have gone? But I feel that it's because of the fact that he's taller than the defender. òun ló ṣe fà tọwọ́ yẹn tẹ́bù yẹn ṣe jáde tó tó But báyìí. I don't think it's intentional. I don't think it's on purpose. bọ́ọ̀ tiẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ ṣùgbọ́n wọ́n ti yọ kò sí ní ta fẹ́ ṣe. Like one of the commentators said, it's the law of the game. Once your elbow is out, you are being penalized. So well, fair decision, yellow card and the goal. ó dùn kí lélẹ̀. You see what I was saying? Further forward, seemed all a bit unnecessary. Might be a call in on Egypt ti the ṣe bẹ́ẹ̀. call of the game. You know, if
Egypt ti ń bò wá báyìí o. Egypt ti ń bò wá. As Daniel mentioned, a very good crowd here at Nàìjíríà ti jàgbà ṣáà lè lọ ló lọ báyìí. Nàìjíríà ti jàgbà ti ń lọ. usually they are A ti ń lọ sọ́wọ́ wájú báyìí. Moses Simon. Across. Oh no, too short. Square play tá à ń ṣe yìí wọ́n ti get ẹ rí i pé wọn ò wá mọ́. We are in the 40th minute of action and the 40th score minute. is still 0-0 Ó kù between the ìṣẹ́jú Super Eagles márùn-ún. of Nigeria and the Egyptian national team. Ó kù ìṣẹ́jú márùn-ún kábàlà àkọ́kọ́ tẹnubodò. It's like Nigeria have changed to the 4-4-2 formation. Uh-huh. During that elbow incident, I saw the manager call them. Ẹ̀hẹ́. Then now, when the play started, it's Ẹ rí i like pé lẹ́yìn ìgbà tí wọ́n yọ goal yẹn formation. information yẹn wọ́n ti change ẹ̀ kúrò ní 4-3-3 tó wà sí 4-4-2. To the right Ẹ rí i pé tẹ́ bá wo orí pápá ń sìn 4-4-2 là ń lò Paul Onuachu àti akọ Adam not top. Chukwueze now, ball through. Rabia gets there. Hey! Paul Onuachu Onuachu ṣé ò has ní to be gba very red card? careful with. He just be. Ó He dẹ̀ ti gba yellow was tẹ́lẹ̀. just. Egypt to clear Okay, look at the difference in experience. But if it were to be an Osimhen, Ó we sì would have rẹ̀ done this. ṣó lè fàyàn lẹ. If it were to be a Lookman, we would have done this. Asu is pulling out always on the left line. So adarí akọ́nimọ̀ ó dà pé ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí ọ̀rọ̀ Paul Onuachu tó ló ti gba yellow card báyìí ó dẹ̀ tún ti commit báyìí sìn ká ní kò gba yellow ni yellow card ní in tó ṣe yìí ìbàjẹ́ yellow card ní ìbàjẹ́ bọ̀ torí kó ti gba yellow tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò jẹ́ ká darí ẹ̀yìn yẹn ó fẹ́ dájú kó gbé red card lé lọ́wọ́ Yeah, but that foul is fair. for Nigeria going here. ó ti miss bọ́ọ̀ bó ò sí lọ́wọ́ ẹ̀ farafi bọ́ọ̀lù ẹ̀ jẹ́ kán dán ti gba bọ́ọ̀ rẹ́dì. Chanting for Nigeria here in Casablanca. We were expected to see them chant for us in the semi-final, man. Not today. òdòdó náà ló lọ Àṣírí. Nàìjíríà ṣàṣìlẹ̀ lò Onuachu. ṣé kì í sọ Akọ sáà Adam. kí ló dé That's a kọ́dọ̀ mi. penalty. Offside. Offside torí tí mo fẹ́ sọ náà nìyẹn pé páàsì yẹn ti léètì jù páàsì yẹn ti léètì jù bọ́dú dójú ẹ lọ akọ́dàm ti lù síbọ̀ yẹn. It's to the break or to Nàìjíríà ti ń ṣe bẹ́ẹ̀ àwa náà ti ń gbá bọ́ọ̀lù padà báyìí náà pé 4-4-2 formation yẹn ó ti fẹ́ yield fórílẹ̀-èdè wa Nàìjíríà. Chukwueze. Chukwueze. Nàìjíríà ti foul. Eric Chell dishing out instructions from the sideline. Of Nigeria. Onuachu, can you hold on the ball? Okay, it's a throw into the Super Eagles of Nigeria. Come in September with the start In fact láti control fún Paul Onuachu ó difficult Cup of Nations in ó lágbára. Well, like I said earlier, with this kind of game, there's no morale, there's no motive, there's no motivation. So I think they're just trying to just keep it à ń rí going. feelings pé kò sóòsì mẹ́ndé. Yes, of course. Mm-mm. There's no leader. Oh, yellow Oh. card what's the ref say there? yellow card lélẹ̀ o. that's a very, very harsh tackle. They catch you Oyedika. you Mistake can on that bet on guy. it. See, Mistake commentator. see Calvin Bassey. Will they itching to get there? Eh. Golden Bessie, of course, not. wọ́n ní káwọn náà lọ gbà wò Wow. mistake ò lọ́gà Wilfred Ndidi in the semi-final. wọ́n fẹ́ fi òye dìkà ó pe òye kà ṣe àwa náà ti ṣerú ẹ̀ kò easy. Quarter-final. A free kick to the Super Eagles of Nigeria in the Nigeria ti rí. 44th minute. Wow. Clearing header. wọ́n yọ jáde o. Again. A tún ti gbà báyìí ṣáà lè sọ́ di goal Chick out wide. ó rí pé kó tó di pa ṣe square play ga àwọn gan ti lọ máàkì wọn lẹ̀ wọ́n ti gẹ́ẹ̀tì wa pé square play ní mẹ́ta mẹ́rin náà lọ́n bó Paul Onuachu. Support. Gets past the challenge. No, he doesn't. And the referee will hand out the yellow. yellow card ti di méjì bá orílẹ̀-èdè wa Nàìjíríà ti gba yellow card méjì bẹ́ẹ̀ ṣé wàhálà ò ti dé báyìí. Salah was gone. Someone knew he was gone, and he pulled him back. And, Eh, well, some fouls are necessary because if Salah had gone like that, I don't know. I don't want to think of what would have happened. Salah gbà kan nìyẹn kì í ṣe Salah sí. How you think so? Salah on his day can just do anything. Can just do anything spectacular. Ìwọ náà ti sọ ní on his day. Yes, Bọ́ọ̀sì- on his day.
ó ti kú. Okay, this kind of wọ́n ti opportunities. lọ sẹ́yìn. This kind of opportunity when he presents himself, do you think Salah won't get it? Salah ti àìmọye wọn náà wọn tó ti sọnù these days. Well, this is the African Cup of Nations. Salah has been a change man. Egypt ti rí gbé sílẹ̀ ọ̀fẹ́ lè ta mọ̀ sí free kick báyìí. We have 4 minutes of added time in the wọ́n dẹ̀ first ti fi period of added ìṣẹ́jú mẹ́rin kún. wọ́n ti gba Nàìjíríà dẹ̀ ti jẹ́ jáde. Nigeria, oh no, okay, well defended. All across. ó ti bọ́ sọ́wọ́ Egypt padà báyìí. short side kọ́ nìyẹn. ó ti kù ìṣẹ́jú mẹ́ta báyìí kí figagbága ó parí. ilé máa fi bọ́ọ̀lù ẹ̀ ní wọ́n wá kí rẹ́fírí kan ṣe bẹ́ẹ̀ kó fọ́ fèrè. Paul Nonu àti ìmọ̀ àná sún àní. I think there's something that is synonymous with these North African teams. You know, any small touch, they just go down to the floor and they feel they are entitled to referee to blow. Look at what the Tunisians did against Super Eagles. Look at what Morocco did. Look at what Algeria too did. So I think these non-African teams, they need to bottle up and just not think that any decision should just go. Every decision should just go their way without being taught. Look at this kind of tackle, and the guy fell down to the ground thinking, and the referee fell for it and has gotten a free kick. Ibi tí question wà náà nìyẹn tí mo fẹ́ béèrè lé lórí pé ṣáwọn player ní kábù ni àbáwọn adarí ayò. Well, it is synonymous to this North African team, and don't forget the Nations Cup is being played in Morocco, a North African nation, and you know officiating, like we said, has been so fair to them rather than the other countries. So I think that Nigeria, like I said against Morocco, Nigeria needs to play their game against the referee, against the audience, and against anything that need to play against, even the team, they need to play against them, not just fall into their hands. Because look at that kind of foul that resulted in the VAR removing the goal for Onuachu. You know, ideally he didn't jump, but because he was taller than the defender, I don't know. Well, let's hope we'll get it better one day. ó ti kù ṣẹ́jú méjì bẹ́ẹ̀ kábàlà àkọ́kọ́ tẹnubodò àmì ayò odo eléyìí tí àwọn Yorùbá tún máa ń pè ní ẹlẹ́yin òun náà ní wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè Egypt. ìṣẹ́jú méjì péré ló kù kí figagbága ó ṣe bẹ́ẹ̀ kó parí torí pé ìṣẹ́jú mẹ́rin ni wọ́n fún wọn báyìí wọ́n ti lò ṣẹ́jú mẹ́ta ó kù ṣẹ́jú kan báyìí. Throwing, and this is the half-time whistle. Okay, look at this tackle again. They will just keep rolling on the floor. Nigeria is falling for this, and so that's what they are doing. àwa ni káwa ṣọ́ra. They will keep rolling on the floor. Any small touch they will roll. They will sell you the free kicks, and the referee will buy it. tọ́lá wọn ò tí ì gba yellow kankan Nàìjíríà ti gba yellow card méjì. They are very, very cautious of themselves. They need to take caution. Dele Bashiru on the move. Moses Simon. ó yá Moses Simon ṣó lè lo on the flanks. last minute Moses Simon náà ni. Throwing. Half-time whistle has gone just now. abala àkọ́kọ́ ti parí. 0-0. The Super Eagles of Nigeria 0, Egypt 0. First half. abala àkọ́kọ́ ti parí báyìí lẹ́yìn tó jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà à ń gbá àmì ayò ẹlẹ́yin òdo. bíbẹ̀ náà ni a ti máa gbé àwọn olùkọ́ wa wọlé kápẹ̀kẹ́lù in tó ṣẹlẹ̀ lábala àkọ́kọ́ ibo gangan làkúdé wà àti pé ṣe orílẹ̀-èdè wa Nàìjíríà pàjáwé olúborí ìyẹn ní abala kẹta aláṣekágbé ilé ìtamọ̀ sí top place eléyìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ lọ́wọ́ ẹ̀yin tèmi ẹ bá ń káwọn ará ilé kan lè mọ̀ pé wà ní agbára pẹ̀lú mi náà. ẹ kú ìrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa up Super Eagles dájú fún ìlànà pé à ń lọ yòókù di ìrọ̀lẹ́ àti ti padà dé nírọ̀lẹ́ báyìí Adékọ́lá anáwájú èmi ṣàtúnṣe sí ìwé níwú ní ẹ̀mọ́ bá wa ká lọ. ẹ kúrọ̀lẹ́ gbogbo lé ẹ kúrọ̀lẹ́ gbogbo tó morúkọ mi ní azana mẹ́tẹ́gbẹ́ mọ́sí never walk alone ẹ̀mọ́ bá wa ká lọ. ẹ máa bá a bọ̀ pẹ̀lú tí a wò lábala àkọ́kọ́ yìí ibo gan lẹ́rù pákùdé wà kábẹ́ẹ̀ látòrí orílẹ̀-èdè wa Nàìjíríà.
atọ́kùn tí a bá ní kí a wo. àmì ìṣàkùdé gan bẹ́ẹ̀nù ìfigagbága tá a wò lábala àkọ́kọ́. Tábà wò ni pé team selection yẹn ó ti bẹ́ẹ̀ mi ṣe wo àwọn èèyàn tí olùkọ́ni Eriko Sikuche tí ó yọ tó fi ṣe ìrìpọ̀pọ̀ àwọn èèyàn yìí wọ́n ti pọ̀ jù so òun ni àgbọ́yé ò fi jẹ́ kó wà láàrin wọn tá bá rí pé àwọn tí àkọ́kọ́ ń lò bí àwọn Victor Osimhen àti Ademola Lookman ni àgbọ́yé pé wọ́n ti ń gba léraléra ó ti wà consistency yẹn ti wà lẹ́nà tó yẹ pé àwọn tíìmù yìí ti jẹ́ tẹ́ ẹ bá rí i wípé ní èní yìí àwọn ilé ìta lò lé ní yìí ibi àwọn Rafael Onyedika bẹ́ẹ̀ ni torí wọ́n kọ́ nǹkan tí mo kọ̀ níbẹ̀ ni wípé wọ́n kàn miss àwọn some passes tó yẹ pé normal tó yẹ pé wọ́n máa rí àdẹ́tà bá dẹ̀ rí èní yìí náà láàfin lè rí pé gbogbo àwọn Moses Simon yẹn nǹkan tó ń pè wọ́n wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ torí pé tabaníkàwò nígbà táwọn tá a kọ́kọ́ ń lò wọ́n wà dynamic tó yẹ pé tí wọ́n bá lọ lọ́sọ̀tún wọ́n máa lọ sósì ṣùgbọ́n àwọn eléyìí ojú kan ni wọ́n wà wíǹgì kan tán bá wà ẹ̀ náà ni àwọn méjèèjì ń kan ní mọ̀ Samuel Chukwueze so wọ́n ti géètì wọn ò ní ọgbọ́n àtinúdá kan táwọn tẹ̀ lè lò láti lè fi ṣe kínní so èmi rí wípé òun gangan ni àkùdé alẹ́lẹ́gbẹ́ tí olùkọ́ni tí ó kọ́kọ́ ṣe tabadẹ̀ ní kí a wo adarí ayò lé nìyí ó mẹ́ sọ wípé bóyá bí wọ́n ṣe rí ni torí ní gbogbo ìdílé sọ pé general match tí wọ́n ti play gbogbo nínú tournament yìí àwọn adarí ayò ṣégeṣége wọ́n pọ̀ mo sọ pé ní ọdún 2024 ilé tí a rí ní Côte d'Ivoire ní àwọn adarí ayò wa náà ti ṣe dáadáa jù tó dẹ́ pé wọ́n gbóríyìn fún wọn ṣégeṣége àwọn adarí ayò ní nínú tó ó kù díẹ̀ káàtó tabari àwọn sírísírí yellow card tó yẹ pé àwọn adarí tí wọ́n ń fún wọn tó yẹ pé nǹkan tí ò tó tí player méjì bá bàjẹ́ ara wọn ò tí ì tó pé kẹmà fẹ́ nìkan ní yellow card tabari rí goal tí wọ́n yọ yẹn ó kù díẹ̀ káàtó mi ò mọṣẹ́ VAR torí èmi rí i pé bọ́ọ̀ wá sí direction Paul Onuachu ibi èjìká ẹ̀ ló ṣì wà tábàdẹ̀ rí Paul Onuachu ní àìtì ju arákùnrin lọ kò ṣáà lè lọ nítorí pé kó lè ṣe kíni kó bá dọ́gba kó ọ̀dẹ̀ lè gé kúrú jù so èmi kàn rí i pé gbogbo tí wọ́n ṣe tán fi yọ góò mo rí i pé fọ́ọ̀tì adarí ayò nítorí adarí ayò náà gbúdọ̀ ní ọgbọ́n àtinúdá kóun náà wò lọ́tún kóun náà wò sósì tó. káti ẹ̀ ní òwò VAR ń ṣe á ní pé. ó yẹ kó lè explain fún wa torí ó kàn náwó sí pé ó kàn káwọ́ pé ó kàn cancel ni torí pé tàbá wo bọ́n ṣe ń ṣe lókè òkun ó máa explain pé kí ló ṣẹlẹ̀ ó kàn yẹ̀ wò ó dẹ̀ bọ́ síta ó dẹ̀ wà ní cancel so kò náà lè mọ̀ wípé ó dà pé adarí ayò ó dà pé ṣe òye wọn tó lákòókò yìí. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣé àkùdé wà ní ọ̀dọ̀ àti olùkọ́ni lójú tèmi fi wo ní ìfaragbága tí àwọn wòlò yìí àkùdé òsì lọ́dọ̀ olùkọ́ni fúnde yìí ni pé ẹjẹ́ máa ń jẹ́ ìkágbàgbé pé bàtà yẹn nílẹ̀ àrò 28-man squad ni wọ́n kó lọ sí inú ìdíje yìí àwọn tó ti ń gbàbọ̀ ọ̀tọ̀ làwọn tó ti ń gbàbọ̀ ibi tí ìfaragbága ó nídìí kó ṣe àṣìpò rọpò even sef gan èmi gan yìí mọ tí èmi ò mọ tí Sterling wọn balẹ̀ gan wá ní ojúlé ní òní kò sí ìkọ́ tó ní kó má lo àwọn aṣọ́lé tí ó ṣẹ́kù náà tí a ní fún ìdè àwọn tí wọ́n gbé sórí pápá àwọn ni wọ́n á jókòó òkè àwọn ni wọ́n á ṣe wé òkè nítawọn ní ní àká òní elé fún ìdè èmi ò rí pé bóyá pé olùkọ́ni ó ṣe àwọn agbábọ́ọ̀lù yẹn ni wọ́n ṣe ẹ bá yẹ kájà jù àbí ìfìyàtọ̀ àtàwọn ọ̀dọ́ Samuel Chukwueze ni àwọn agbábọ́ọ̀lù yẹn ni wọ́n fi máa lò ẹni tá fẹ́ máa lò náà àrí torí kò tiẹ̀ sí ní bíbí nǹkan tó kò ní nǹkan tí ó ṣe ṣùgbọ́n ta ni ó pe Moses Simon ta ló pè wá sínú nǹkan Super Eagles because èmi ò tí ì rí nǹkan kan tí Moses Simon tó ṣe fún wa ní orílẹ̀ ní Super Eagles ní ọwọ́ tí àwa yìí fún de èmi ṣé wáyé lórí adarí ayò lójú tèmi fi wo ojú tó ń kálukú fi máa ń wo ìfaragbága ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ìfaragbága tèmi wo yìí o èmi ò tí ì rí pé adarí ayò yẹn ó tí ì ṣe nǹkan kan tí ó tí ì burú jù ṣé rí góò tí ó yọ yẹn ẹ yẹ kí a fi ẹ yẹ kí àwọn kúnlẹ̀ akọ wà lákàtà náà ká sọ òtítọ́ níbi tí ó ti wù ẹ̀kú yóò kóró tó ká lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ṣẹlẹ̀ sí a máa rí i pé òkè ìmọ̀ ẹ yẹ kí a wo Paul náà tó tọ́ òfìtìmìtì wa wọ́n sọ wípé Paul Onuachu ó ga ju dìvẹ́ndà yìí lọ ẹ jẹ́ kí a wo ibi tí ọwọ́ ẹ̀ wá ọwọ́ ẹ̀ jáde sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn orílẹ̀-èdè Egypt ọwọ́ ẹ̀ jáde tó yẹ pé ẹ̀bù wà ní ibẹ̀ tabalẹ̀ ní ká wo ẹ̀ ń sọ wípé kò bọ́ọ̀ lọ sí ọ̀nà ọ̀dọ̀ wọn ẹ má yẹ ká gbàgbé wípé bí ọwọ́ ẹ̀ bí ó ṣe wà ní ẹ̀yìn ó súnmọ́ ṣé wọ́n pe kankan ní ó súnmọ́ kó yẹ pé tí bọ̀ yẹn bá jáde tí nǹkan kò bá ṣe kí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yẹn kí ó lọ fi ara kan akọ Adams tó bá lè fi ara kan bẹ́ẹ̀ ó súnmọ́ kí ìfarahàn skibọ́ọ̀lù yẹn kó máa wọlé lọ́dún tèmi fáwọ̀ ni owó wà ń bẹ̀ ọwọ́ ẹ̀ wà ní ìtàlájẹ̀ wo ibi tí ọwọ́ ẹ̀ bá ibi ẹni báyìí ibẹ̀ ni ẹ̀bùn yẹn ti bá fúnde yìí èmi ò tí ì rí góò yẹn kò stand well kò stand rárá. Talking about what Rooney just said, I feel that if it were to be a more experienced striker,
you know, you want to go for a ball, a cross. You want to go for a cross. You shouldn't have come like this. You should have gone like this. And I think that was where Onuachu has actually gotten it wrong. To get it wrong. But the truth is, the ball is not going towards his direction. But ṣé àmọ́ kí wọ́n máa Even if it is not coming towards his direction, you know, I think the referee should have actually used his discretion, even though Vieira actually called him. But he should have used his discretion because the ball was not coming towards his direction. I was even thinking that it was a block, like you said. Yes, that maybe they were blocking the goalkeeper. Yes, but for me, that goal should have stood. ẹ jẹ́ kí a wo bí wọ́n ṣe dúró ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe dúró Paul Onuachu ló wà níwájú agbábọ́ọ̀lù ẹ̀yìn Egypt yìí Akon Adams ló wà ní ẹ̀yìn wọn so ẹ̀yìn wọn ni Akon Adams wà ẹ bí square pin yẹn ṣe bó ṣe jáde ọ̀dọ̀ Paul Onuachu iwájú ẹ̀ ni ó gbà báyìí kọjá káàzù yìí pé ọwọ́ ẹ̀ bá ó súnmọ́ kí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yẹn kó sún sí ẹ̀yìn ẹ yẹ kí a wò dáadáa ó súnmọ́ kí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yẹn kó sún sí ẹ̀yìn tó bá lè fi ara ìfúnṣẹ̀ gan kó má orí ẹ̀ lè má kàn bọ̀ ara ẹ̀ lè má kàn bọ̀ tó bá fi ara kan Akon Adams lásán ó lè detract direction bọ́ọ̀ yẹn kó jẹ́ pé aṣọ lè máa mú fún de yìí lójú tèmi fi wo bọ́ọ̀ yẹn stand kò go. mo fẹ́ mu bó ṣe láǹfààní àti jẹ́ nìyẹn abala àkọ́kọ́ tí ó ti lọ a ti rí àwọn ibi tákùdé wa oníkálukú wa ti sọ̀rọ̀ lórí pé àwọn tí wọ́n fi bẹ̀rẹ̀ match a ní àwọn tó tọ́ ni torí pé tí wọ́n bá lò wọ́n tó bá dọjọ́ iwájú tó bá yẹ kó first 11 náà lò tí wọ́n gbá bọ̀ dáadáa á bá akọ́nimọ̀ọ́gbájà á bá akọ́nimọ̀ọ́gbáwájà pé ìbáwọn kan wà nílẹ̀ òkú lò wọ́n láti ìgbà tí ìfigagbága ti bẹ̀rẹ̀ kílé tó lè lò wọ́n ká tiẹ̀ rí iṣẹ́ ọwọ́ wọn torí ẹ̀ náà lakọ́nimọ̀ọ́gbá ṣe wò pé òkè ẹja á lò wọ́n lónìí kan fún wa ní tí wọ́n ní àbí wọ́n ní fún wa àti wá wo abala àkọ́kọ́ àti rí i pé flanki méjèèjì lẹ́yìn kankan ń gba square play dẹ́dẹ̀ ń gbá àwọn bíi mẹ́rin ló wà lọ́dọ̀ Paul Onuachu ẹ̀dẹ̀ ń gbá square play sí lẹ́yìn tó túmọ̀ sí kọ́tà wíwà téèyàn mú ọ̀gẹ̀dẹ̀ báyìí téèyàn ń jù sọ́wọ́ ọ̀bọ ni tọ́gbọ́n wá ẹ̀tẹ́ ẹ̀ ṣe wá kẹ́ wá gègé wọlé ibi ọtí fẹ́ dribble gan wọn tí ì rí àwọn méjèèjì successful dribble kan pé wọ́n kọjá lọ kò tí ì ṣẹlẹ̀ lọ́dọ̀ Chukwueze àti Moses Simon tá a lò sẹ́gbẹ̀ẹ́ méjèèjì ó wá jẹ́ ká ní àkùdé short on target kò sí off target kò sí ṣùgbọ́n lábala kejì kí lẹ rò pé akọ́nimọ̀ọ́gbá wa ní láti ṣe tí àwọn kìíní ò fi padà mú yẹ̀sì fórílẹ̀-èdè wa Nàìjíríà. kó tó di pé a kúrò níbi àgbẹ̀ abọ́ sí abala kejì ẹ jẹ́ kí a wo ìfaragbára tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá láti group stage. góòyẹn náà lọ tún ṣòyí. tẹ bá ní òun náà là ń wò yìí. bọ̀ pàṣẹ bọ́ọ̀tà wò. ẹja máa wò. Look at the direction. Look at the direction. I know. The direction is even over them. It's not even coming towards Onuachu. bọ̀ kókó sún sẹ́yìn gan kò lè débi tíbọ̀ yẹn. ẹ máa gbọ́ kó sún sẹ́yìn tí ò bá débi tíbọ̀ yẹn wá. bọ̀ ṣé bọ̀ ìgán deserve yellow card. Well, a free kick inside the box, elbow, yellow card. Elbow ni. ó deserve yellow card. Yes, because it's an elbow. Well, they recorded it as elbow. kí ibi ẹ̀yìn tí à ń bá bọ̀ ẹ bá ní kí a wo bí Super Eagles ṣe bẹ̀rẹ̀ ìfaragbára nígbà tí group stage ẹ méjì ká rí pé ṣé àwọn tó play 2 and 3 wa kí wọn kì í ṣe square play pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá gbá ṣùgbọ́n ẹni tí mo rí pé ó dà pé ìfaragbára tòní tó fi fẹ́ yàtọ̀ ní pé wọ́n fẹ́ lo opportunity Paul Onuachu pé ó ga káwọn máa ṣe square play pé ó mọ orí lò ní sẹ́wọ́n máa lò ṣùgbọ́n olùkọ́ ni ó padà bá wọn sọ̀rọ̀ ni pé ìgbà tí ẹ fẹ́ wọ orí pápá ní ìyànbá ẹlẹ́ẹ̀kejì báyìí pé ok ẹ má ṣe square play mọ́ ẹ bá wọn gbá ní àti ẹ tẹ bá dẹ̀ rí outside shot ẹ gbá kò sí nǹkan tí ò lè ṣe bọ́ọ̀ tá a score kò ní sọ pé òun fẹ́ score olùkọ́ni ní ọwọ́ olùkọ́ni ní in tó ṣẹ́kù olókù sí ní ọwọ́ dọ́. pẹ̀lú tí Wayne Rooney sọ pé ká bá wọn gbá bọ́ọ̀lù ńlẹ̀ pẹ̀lú àwọn tá a lò lọ́wọ́ ẹgbẹ́ méjèèjì yẹn ṣá lè gègé wọlé ṣá lè gbá shot. ṣe rí àwọn player kan wà tẹ́yìn máa ń pè ní gbẹ́kulọ̀ ṣe rí àwọn méjèèjì mo ṣì prefer Chidera Ejuke tó bẹ́ẹ̀ tó máa sọ pé kí player wà over skill. àbọ̀ ó kàwá fertilizer ni ó máa ń lọ wájú ni. ọwọ́ ẹ̀gbẹ́ ni winger ni o winger ni o but ó lè lo ball dáadáa ó mọ bọ́ọ̀lù ó dẹ̀ tó máa sọ pé kí player wà dribbler ó wà dribbler bẹ́ẹ̀ ni ó mọ bọ́ọ̀lù tẹ́ bá dẹ̀ rí a nípa àwọn méjèèjì ẹ jẹ́ ká wò nígbà tí a ń lo àwọn Adémọ́lá Lukman àti Akon Adam ẹ rí i pé àti lè lo bọ́ọ̀ fún àwọn arákùnrin méjèèjì ó rọrùn ẹ jẹ́ ká wò àwọn ilé ẹ rí i pé wọn ò lè dá ẹyọ kan gé. wọ́n kàn gba bọ́ọ̀lù wọn yọtọ̀ eré lásán la kàn rí àárín nǹkan kan
lóòótọ́ wọ́n ní pace ṣùgbọ́n wọ́n lo advantage pace wọn fún anything bẹ́ẹ̀mi dẹ̀ ṣe ń wò tí olùkọ́ni bá fẹ́ ṣe kọ́kọ́ yọ Paul Onaṣu kó fún wa ní Victor Osimhen nítorí kan change tactics wọn tó bá dẹ̀ dídí pé ó ti ṣe pín ni kó yọ Victor Moses torí àbí Moses Simon torí pé Moses Simon. flag yẹn ti ẹ̀ dẹ́ẹ̀dì ni. lẹ́yìn Chukwueze kan ṣe ó ṣì gbìyànjú díẹ̀ ju lọ so kí kó yọ jáde kó fún wa ní Ademola Lookman kó OPS bẹ́ẹ̀ ká tún wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ àárín yẹn èyí yìí mo tó sọ fún àwọn yẹn nígbà tí mo sọ pé Fisayo Dele Bashiru ó ń ṣe dáadáa mo dẹ̀ rí i pé ó ń ṣe normal iṣẹ́ tó ní ó máàkì láàrin yẹn akùdé ńgbà kan nínú ègésàwá àti Morocco akùdé tí ó wà ń bẹ́ẹ̀ náà ni pé mo ní a nídìí ọmọkùnrin ju Rafael Onyedika lọ níjọ́ náà lọ ṣùgbọ́n lẹ́ni mo rí i pé yàtọ̀ sí pé ó ń lo bọ̀ ó ń ṣe mákìn àárín yẹn ṣì wà dáadáa bọ̀ ọwọ́ iwájú yẹn gangan ni akùdé tí ó lẹ́gbẹ́ tí ó wà torí wọ́n ń ṣiṣẹ́ wọn láàrin yẹn dáadáa. tọ́ mo ti mú ohun tí mo fẹ́ mú ìyẹn lágbọ́n ní tibẹ̀ yẹn ẹ dẹ̀ rí wípé pẹ̀lú bí ìfigagbága ṣe ń lọ yìí ẹ rí i pé mo ti ń sọ náà pé bí ìfigagbága ṣe ń lọ yìí kí ìfigagbága ó tó bẹ̀rẹ̀ èmi ò rò kó yẹ káwọn ìkànnì mo Simon àbí Chukwueze ó yẹ kó jáde kúrò ní máàcì tí a bá fẹ́ tún gba extra time lónìí torí wípé bí ìfigagbága ṣe tó bá tún bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ lábala àkọ́kọ́ ó lè ṣe é ṣe kọ́rọ̀ wa má tètè gbọ́ o kó yẹ kí nígbà tá a bá gbé èèyàn wọlé àwọn orílẹ̀-èdè Egypt wọn ò ní fún wa àbí àti ẹ̀ ní ráǹfààní láti sọ pé a fẹ́ wọlé láti lọ góò gan mọ́ débi pé wọ́n á close ẹ̀ dẹ̀ rí pé ìgbà tó rí pé àwọn flanki wa méjèèjì ò gbá bọ̀ ló tó di pé Egypt náà bẹ̀rẹ̀ sí ní gbá bọ̀ láàrin táwọn náà ń tó bọ̀ ẹ̀ rí pé bí bọ́ọ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ àdé bí 15 minutes orílẹ̀-èdè wa Nàìjíríà àwa la ṣe ń nọ́ọ̀kì wọn in and out táwọn ń dúró de pé ká ṣe mistake kan fún Mohammed Salah la kó ṣe bẹ́ẹ̀ kó bí wọn sábà ìgbà tó yá tó dé stage kan tó rí pé àwọn mòrọ́ láwọn Chukwueze àti Moses Simon pé wọ́n bá ti fún wọn bẹ́ẹ̀ wọ́n kàn gbà lọ́wọ́ wọn yẹ́tọ́ ó di pé àwọn náà wà pé ó yá wọ́n bá ti gba bọ́ọ̀lù lọ́wọ́ wọn wọ́n ju páàsì yẹn sáàrin àwọn náà nọ́ọ̀kì yá wọ́n á nọ́ọ̀kì wọlé wá fi bọ́ọ̀ yẹn nọ́ọ̀kì wa tí kinní bá continue bẹ́ẹ̀ ní second half tó rí pé tọ́jú ọmọ ọgbẹ́ jáde tán tó bá di pé ó padà rújú tó lè ṣeé ṣe kí kinní má mú yẹ́sì mo ṣe ń sọ pé ìyẹn tó yẹ ká ṣe kó tó di pé wọ́n wọ abala ẹlẹ́ẹ̀kejì ká tètè ṣe torí pé the only àfúta nínà rèé láti tún àṣìṣe wa tá a ṣe lábala àkọ́kọ́ ṣe tá a bá ti wá ṣe ó lè ṣeé ṣe kó padà bọ́ fórílẹ̀-èdè wa Nàìjíríà ṣùgbọ́n lérò yín àwọn wo lẹ́rù pé ó yẹ ká fi sí báyìí lábala kejì tó yẹ ká kọ́ ni mọ̀ gbá wá fi sí. Well, for me, I think going back into the second half, I think we need to consolidate the work of Dele Bashiru. We need somebody like Iwobi that can move the ball. You know, Dele Bashiru has been a stalwart in that midfield defensive lineup, and he has been able to shoot the defense from the attack of the Egyptians. But we need somebody that will carry the ball from that place up front. And I think Moses Simon should be replaced by Iwobi. Akwadan should go back to that wing. Then somebody like Osimhen should come in. èyí tí èmi kan fẹ́ sọ ní ibẹ̀ ni pé ṣẹ́rí ọwọ́ olùkọ́ni ló wà kí ó má jẹ́ pé kó má pẹ́ kó tó gbé èèyàn wọlé tabaníkà wo against àti Morocco yẹn ilé sub ó tún fẹ́ fa nǹkan tí ó gbé kí against àti Morocco yẹn kí ó tètè mọ nǹkan tí ó ń ṣe gẹ́gẹ́ bí olùkùnmí ṣe sọ pé Moses Simon kò sí lórí pápá kó bá gbé jáde kó gbé Iwobi kó gbé wọlé yẹn ní Paul Onazu náà kó kúrò ní orí pápá kí Victor Osimhen kó ní oníkan ló ní kí Victor Osimhen gan kó má start ìfarabẹ́ra ìdí sí pé ó ní ayé goal scorer kò dẹ̀ sí nǹkan tí kò lè ṣẹlẹ̀ tó bá gbà yẹn náà tó bá mi àwọn méjì á máa ya Ibrahim Diaz ọmọ orílẹ̀-èdè Morocco tó bá fi ìyẹn gan tó bá fi tu ara rẹ̀ gan ní ojú ó sọ wọ́n yẹ pé depression tí ó wà nínú kan Super Eagles lọ́wọ́ tàbí tó depression wà máa yẹ ká parọ́ pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ ní against Morocco wọ́n máa rò pé bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ìyẹn gan ó ń da Super Eagles láàmú lọ́wọ́ tí wọ́n wà yìí ṣùgbọ́n ìyẹn gan á jẹ́ kí orí wọn kí ó wú pé òkè àwọn ò lọ sí ìfẹ́ ara àwọn ìlọ́jà olùkọ́ni ni kó tètè mọ̀ ọ́n ṣé ní ọwọ́ ẹ̀yìn mo rí i pé ọwọ́ ẹ̀yìn yẹn wọ́n wà compose wọ́n gbìyànjú ní ọwọ́ ẹ̀yìn yẹn pẹ̀lú Àjàyí tí ó wà níbẹ̀ yóò dó gẹ́gẹ́ bí àpátápàrà iṣẹ́ tí Kevin Bassey tí ó ṣe nígbà tí òun àti ẹjọ́ wà lórí òní òun náà wá ṣe ní òní ó dó ọwọ́ àárín yẹn nìkan sí ọwọ́ wájú òní kó bá a mú ojú tó fúndé yìí Moses Simon kókó lórí pápá and then Paul Onazu káwọn náà jáde àwọn méjì yẹn ni wọ́n rí pé
ká ní láti yọ kó tó di pé abala kejì ṣe bẹ́ẹ̀ yóò gbìnà ya mo ti fẹ́ mu bó ṣe láǹfààní àti jẹ́ nìyẹn wọ́n ti ń ṣe ìgbáradì láti ṣe bẹ́ẹ̀ láti padà sí orí pápá fún abala kejì ìfigagbágẹ̀ tó sì jẹ́ pé lábala àkọ́kọ́ àmì ayò òdo òun náà ni orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt gbá ẹ̀yàn ọmọ Liverpool ẹ̀ tún ti ṣe bẹ́ẹ̀ mọ̀ ká sọ láàárọ̀ náà ká sọ mo ní ẹ má dọ̀dọ̀ Liverpool ó lè ṣọ́ọ̀kì yín ó lè ṣẹ́ǹkì yín wọ́n ti ṣẹ́ǹkì yín bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ ṣàánú àmì ayò kọ̀ọ̀kan òun náà gbá kojú bọ́ńlì wọ̀ mọ́ wọn lọ́wọ́ ṣe é rí i pé wàhálà ti dé Liverpool all the way wọ́n ti jí. Lookman has replaced Onuachu. ó dà ń pé akọ́nimọ̀ọ́gbá wa ó gbọ́ ohun tá a sọ torí pé any silly mistake ó ti gba yellow card ó dẹ̀ tún ti ṣẹ̀kì tí adarí ayò tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fojú fò tó bá ṣe any silly error báyìí bó ṣe wà wọ́n lè lé bọ́ta so náà là ń sọ pé ní ìsìn kó tètè ṣàtúnṣe lábala kejì torí pé the second half ta ní náà nì tábàdẹ̀ fi máa ṣàjúṣe àkókò tí ìfigagbága bẹ́ẹ̀ náà ní ká ti tètè ṣe ń tá a máa ṣe ká ti wá gò jáde torí pé tó bá di pópẹ́ ó lè ṣe é ṣe kó mọ̀ ṣe bẹ́ẹ̀. I think that Moses Simon that is still on the field of play, I think he's a minus for the Super Eagles. Yes, it's a good replacement for bringing in Lookman, but who will supply the passes? Moses Simon has not even gotten one single cross across. Bóyá ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀là kò ní àwọn tó kù náà tí ó yọ yóò padà yọ. By the 90th minute I think we know. n tó bá dé ó súnmọ́ jẹ́ pé the game has started. ìbéèrè tí fitting ìwà tó béèrè ni pé ó súnmọ́ kó jẹ́ pé Lookman ó lá máa ṣe àwọn iṣẹ́ yẹn wẹ́ pé akọ Adams á lọ padà dúró sí ọwọ́ iwájú ní tí yóò fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. ẹ̀rọ náà kọ́tà oní ní síbẹ̀nsì akọ Adams wọn náà kò náà lé síwájú. okay now the two phases is the chance. akọ Adams ó no wọ́n ti gbàgbọ́ yẹn lẹ̀ mọ́. Offside again. Offside. Páàsì tí ó fún akọ Ádámù yẹn ó dà pé akọ Ádámù ti yọjú àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn orílẹ̀-èdè Egypt lọ so ìdí rèé tí wọ́n bọ̀ yẹn ò fi wọlé. Offside. He went too early. Yeah, he went too offside early. ní tòótọ́. He went too early. Offside ní bọ̀ irú bọ́ọ̀ yẹn náà èèyàn kì í gbá lẹ̀ mọ́ra àwọn inexperience tó ń da àwọn agbábọ́ọ̀lù wa láàrin. ẹ jẹ́ ká wo ní. nǹkan tí à ń sọ nísìnyí ẹ wo Adémọ́lá Lookman yẹn ẹ wo bí tó ti lọ fò tó fi ara tí fitting ní ma sọ pé experience ó máa ń mátà. ọ̀nà àti ń dúró kiri ni. orílẹ̀-èdè Egypt náà ti wà ní ojúlé wa báyìí wọ́n ti gba bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀. ẹ kú ń bẹ́ẹ̀ fúnra yín. Chukwueze ó ti fún Sẹ̀mí Àjàyí. Sẹ̀mí Àjàyí wẹ́n tó máa páàsì fún lọ́wọ́ àárín gbùngbùn. Ó dà pé communication yẹn ó ti ń kọ́ mi díẹ̀díẹ̀ torí nígbà tí Lookman ti wọlé ó dà pé wọ́n ti ń gẹ̀ẹ́tì ara wọn díẹ̀díẹ̀ lọ́wọ́ iwájú. Paul Onuachu ti jáde Adémọ́lá Lookman ti ṣe bẹ́ẹ̀ ó ti wọlé. Abala kejì náà ti bẹ̀rẹ̀ báyìí wọ́n dẹ̀ ti gbá ìṣẹ́jú kan ìyẹn ní abala kejì ó yá a tún ti gbá ó wọ́n ti ń ṣe àwọn àṣìṣe lọ́wọ́ ẹ̀yìn orílẹ̀-èdè Egypt mo dẹ̀ rò pé irú àwọn nǹkan ẹ̀ náà la lè fi ṣe bẹ́ẹ̀ la lè fi gò wọ́n ṣó ti fún it was too late. It was not. Moses Simon was not alert enough. Yeah, it wasn't alert enough for that pass. Quickly off his line. That's a good point from Lookman. Now look at the change in that attack now when Lookman came in. Look at the change in the wọ́n ti lé akọ Adams síwájú. They've been so sharp in attack. àwọn àfigagbága tó ti wáyé up Manchester United up Man U káàkiri ilẹ̀ Yorùbá up Manchester United wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n shock everybody torí pé Inter ti rò pé kò lè ṣeé ṣe ó padà ṣeé ṣe o Man U wọ́n jojú Man City ó lágbára àmì ayò 2-0 òun náà ni Man U náà fi jojú Man City àtúntì rí pàṣẹ onílẹ̀ jọ wọ́n yọ oyún yẹn. See what I was saying? Small contact to the fall to the ground. Man U jojú Man City àmì ayò 2-0 Chelsea náà jojú Brentford àmì ayò 2-0 Liverpool àti Burnley àmì ayò kọ̀ọ̀kan náà padà gbá lọ West Ham jojú Tottenham Hotspur mọ́lé kọ́lọ́ ń ṣàánú mùrọ̀ láwọn yẹn wọ́n kàn náà wọ́n lọ́tún náà wọ́n lọ́sì ni àmì ayò 2-0 kan náà fi jojú wọn Sunderland jojú Crystal Palace náà
wàhálà ti dé akọ́nimọ̀gbá wọn ò tí ì lọ wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ìjójú wọn. àmì ayò méjì sẹ́yọ kan bó ṣe láǹfààní àti wáyé nílẹ̀ gẹ̀ẹ́sì nígbà tí à ń ṣe ìgbáradì láti wo ìfigagbága Arsenal àti Nottingham Forest báwọn ìfigagbága ṣe lọ nílẹ̀ gẹ̀ẹ́sì lónìí nìyẹn. orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n dà pé a ti mú wọn sọ́wọ́ ìgé ìyẹn lábala kejì torí pé àwa là ń ṣe bẹ́ẹ̀ la sì ń gbá bọ̀ lọ́wọ́ báyìí. kágò náà ni tó kù báyìí fórílẹ̀-èdè wa Nàìjíríà ó ti fún Délé Bàṣírù ṣó mọ̀ ọ́ lò. Too crazy. Ó ti dá padà. Bruno. What a cross. ṣó ti gba Délé ẹ̀yà ó gbá ṣọ́ọ̀tì yẹn bọ̀ aṣọ lé mu interleague ni ẹ. Nice attempt. Nice attempt. látàárọ̀ short on target Onyedika 4 shot on target fún orílẹ̀-èdè wa Nàìjíríà kípà yín ò sùn kípà yín ò sùn ó gẹ̀ẹ́tẹ̀ nígbà tá a bá fi gbá bíi mẹ́ta ẹyọ kan máa wọlé. The Super Eagles are still in control of the bẹ́ẹ̀ game. ni ọwọ́ wa náà ṣì bọ̀ wà a ti dá wọn padà sí ìgbáyé wa wọ́n ti padà sọ́wọ́ ẹ̀yìn counter attack ìnókù tán wá. ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ pé bá ṣe gbá kojú Senegal náà nìyẹn. What a pass. ṣé o lè lo Lukman orí akwadam irọ́ mo sì Simon ṣọ́ọ̀tì yẹn kéré ẹni kó dà pé akọ́nimọ̀gbá wa ti bá wọn sọ̀rọ̀ báyìí sí pé square play hàn dandan ṣe first half yẹn má ṣe wọn so ó sì báyìí sí ẹ fèèyàn síwájú kẹ́ ẹ gbá short ni short on target tẹ́lẹ̀ kejì kípa yẹn kò mọ tó fẹ́ ṣe ọlọ́run káníbọ̀ yẹn fast ni ó kọ́kọ́ diwọ́ ẹ̀ṣẹ́ pé òun fẹ́ tì. Throwing to the Super Eagles of Nigeria again. The first 5 minutes has been the Super Eagles all the way. Free kick. Free kick against Egypt. Wow, ó gbà lẹ́sẹ̀. Gbà Moses Simon lẹ́sẹ̀. Agbábọ́ọ̀lù ló parọ́ jù nígbà tó gbà lẹ́sẹ̀ tó wá nawọ́ sókè pé ó ṣe nǹkan kan. Ìfigagbága ti wọ àádọ́ta ìṣẹ́jú 50 minutes. Délé Bàṣírù ó ti fún John Odu Odu náà ti fún Bruno ó ti padà sọ́dọ̀ John Odu ẹ má gbàgbé John Odu àti Sẹ̀mí Àjàyí àwọn méjèèjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n píà lọ́wọ́ ẹ̀yìn yẹn 5 and 6 ni ẹ Bruno ṣó ti mú ó ti jáde ọ ṣáà lè lò ó. ẹ̀ẹ́dẹ̀gàn wọ́n ti gẹ́ẹ̀tì Moses Simon kẹ́gbẹ́ yẹn ni. Ìdí Moses Simon àfi bí ìdí number 1 ó ti yọ̀dí sí bench ó ti yọ̀dí sí bench. ẹ dára yín mọ̀. dátì ẹ̀ mọ̀ náà sọ. Odò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń jákojú orílẹ̀‐èdè Egypt lọ́wọ́ a ti wà ní ìṣẹ́jú méjìléníàádọ́ta àfàìmọ̀ kó má jẹ́ pé pẹnátì náà ni ìfigagbága náà ó ti ṣe bẹ́ẹ̀ yóò ti já sí wọ́n ti ẹ̀ka tí ń sọ pé nù. Well, at this stage, I think the two teams have actually come to reality that, okay, I think if we can't get to the finals, let's just get this third place bronze wọ́n ti jọ ń fi gún ṣe. Because the way the two of them started, even though the Super Eagles are on the rise, they are the one that have. But Egypt ò bá gbá bọ̀ mọ́ báyìí Egypt ti padà sílé pé Nàìjíríà ló ń gbá bọ̀. Yeah, but you know the change in the tactics of the Super Eagles actually will force them back to their. Ó ti rí o àkọ́dà. No. The keeper was very alert. Yeah. Ṣóyìrù yóò sùn rárá. Ìṣẹ́jú mẹ́wàá ti kọjá báyìí nínú ìṣẹ́jú tí wọ́n fẹ́ lò lábalẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Tàbálẹ̀ ń sọ̀rọ̀ nínú ìwé ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ń lékè torí pé tán bá gbá 0-0 lọ lágbọ́n ní ti pẹ́nátì ìgbà 4 ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti fi pẹ́nátì
náà ti fi jáwé olúborí Moses Simon lẹ́rìn yẹn o mo bó ṣe ti bọ́ ní 2-on-2 na okay Sami Ajayi. ní tí Egypt ń wá látàárọ̀ nìyẹn kẹ́ ẹ ṣe mistake báyìí kan fọ́n kanta fún yín. Mohamed Salah with the ball again. Mohamed Salah takes on. Okay. a sọ pé ìgbà tí Salah ṣáná ti tán. What a pass! fílà fún Moses Simon Moses Simon ni kò mú ó yá wọlé wá. irọ́ kí ni Moses Simon gbà. Moses Simon oh no. Offside again offside làwọn méjèèjì wà. ìfigagbága ti wọ ìṣẹ́jú mẹ́rìnléní àádọ́ta báyìí 54 minutes òdòdó òun náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó orílẹ̀‐èdè Egypt la sì ń gbá lọ́wọ́ tẹ́yìn náà bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ẹ lè lọ máa fọ́lọ̀ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa ẹ lọ tẹ̀ síbẹ̀ àti JDN Radio ẹ sì máa láǹfààní àti ṣe bẹ́ẹ̀ máa fọ́lọ̀ wa lóní bó ti ṣe ń lọ lóní wẹ̀rẹ̀ àti ṣẹlẹ̀lẹ̀. Offside. Maguire over to you. Well, we are on the 55th minute. The Super Eagles of Nigeria against the Egyptians. They are still playing a 0-0. Well, I think the two teams have come to realize that this match, if you can't get to the finals, you can actually have make do with the third place bronze, because the way they've come out this second half is been different from the first half. And even though the Super Eagles have an edge presently with attacking kind of play, because Ademola Lookman has come in to replace the yellow-carded Paul Onuachu. And it has actually affected the pattern of play of the Super Eagles. They've been more direct in their kind of play, save for Moses Simon that has given them some, let me say, headache. But the Super Eagles have come out blazing, and it's all the Super Eagles now. Bruno, oh no, it's too much. That pass is too much. a rí pé Bruno Yemechi ó ti join wọn ní attack. Yeah. So we are still using 4-4-2 formation. But that tells you the difference. What the difference a change Moses Simon ti padà sí àárín. It can tell you what the difference. Bruno wá ráyè operate lẹ́gbẹ̀ẹ́. Look at the injection of Lookman and everything just changed. That's Moses. Lookman, Simon, ó ti late. Lookman ò tètè decide ló fẹ́ gbá ṣọ́ọ̀tì yẹn ó dẹ̀ tún fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ pass sílẹ̀ at a time. Yeah, it was indecision that actually worried him. Gbálẹ̀ báyìí. To dúró. Oh, he waited for Simon to play the shot, but Simon didn't get the message early. Yes, he didn't get the message early enough, so the chances has gone. Wow. Egypt have to play a goal kick. We are on the 56th minute of time. A ti wà ní ìṣẹ́jú mẹ́rin ó dín ní ọgọ́ta 57 minutes báyìí. Òdòdó náà ló ṣì ń wáyé. Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀. A ti gba midfield yẹn mọ́ wọn lọ́wọ́. One thing these Egyptians are good at doing, especially this North African team, is that once they just feel your touch, they just go down to the floor. And I think, see, look at this now. The referee just fell for it. They were holding each other, but the referee fell for it. And see, once they just feel your touch, they just go to the floor. Orílẹ̀-èdè Nàìjíríà ní ká gbìyànjú láti rí i pé a bá wọn gbá òjòrò mọ́ àwọn ìfigagbága wa ní pàtàkì jùlọ ìfigagbága tó ń lọ lọ́wọ́ ẹ̀. Torúkọ adúgbò wọn ti ń tẹ̀ láti mú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ sílẹ̀ ìyẹn fún àwọn alátakò wa bẹ̀rẹ̀ látòrí orílẹ̀-èdè Morocco. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ àwa la ní láti ṣe àwọn àmúlò àwọn àǹfààní eléyìí tá à ń rí láti má jẹ́ kí àwọn nǹkan yẹn kó put tiwa down. Orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń lọ lọ́wọ́ wájú náà báyìí. Bashir Oyemeji wọ́n ti move sẹ́gbẹ̀ẹ́ so wá ń jẹ́ kí páàsì yẹn jáde dáadáa ìyẹn fún akọ Adam
àti Adémọ́lá Lukman lọ́wọ́ iwájú. Orílẹ̀-èdè Egypt náà ti gba bọ́ọ̀ báyìí wọ́n ti ń lọ lọ́wọ́ iwájú. Orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbà Sẹ̀mí Àjàyí ó dá páàsì yẹn padà ìyẹn fún Chukwueze. Fi páàsì sílẹ̀ lásìkò ó dá ó di bọ́ọ̀lù láàrin èèyàn mẹ́ta. Kọ́lọ̀ ń ṣàánú wa lọ́wọ́ àwọn bẹ́ẹ̀ṣì ta ní o. Mohamed Salah is with the ball now. Ẹ máa rí pé bá ṣe gbá bọ́ọ̀ yẹn wọ́n fi ń àtáàkì Nàìjíríà. Bó ṣe gbáńjọ́ yẹn ni ẹ má jẹ́ kó gbá o. Goal kick to the Super Eagles of Nigeria. Indeed, Osimhen on the bench. Àsìkò ìbáyọ̀ yẹ kó fún wa l'Osimhen ní straight. T'Osimhen bá wọlé wọn máa jókòó wọn nílé jáde dáadáa. Ọ̀nà sẹ́yìn kó dàgbà ní kó Osimhen ní injury. A change for the Egyptian national team. Trezeguet is coming out for Serbia. Umar Mamouche is coming in for. Àwọn tí ń tẹ̀ láti gbé àwọn agbábọ́ọ̀lù wọn tó ṣe kànrin wọlé. Zizo ti jáde wọ́n ti gbé Umar Mamouche wọlé. Ó dàbí ẹni kó orílẹ̀-èdè Egypt wọ́n ti ń serious pẹ̀lú ìfigagbága yìí. So ó kù akọ́nimọ̀ọ́gbá tiwa náà kó fún wa ní Victor James Osimhen ìyẹn nínú ìfigagbága ilé tá à ń wò. Moses Simon ti parẹ́ nínú máàcì. Ìfigagbága ti wọ ọgọ́ta ìṣẹ́jú báyìí 60 minutes. Àmì ayò òdòdó. I still feel that we need a player like Iwobi in this team. Ó tún gba bọ́ọ̀ yẹn padà. What a pass! Ọpẹ́ o. Osai is injured. In trying to defend that game. Níbi tó ti ń try láti defend ball láti má lọ corner kick. Osai Samuel ti gbé injury o. Ó ti ní mọ́sípù. Òun gángan fún ara ẹ̀ náà ló ti ń pe adarí akọ́nimọ̀ọ́gbá pé kán yóò ń bọ̀ta. Osai ò ní lè continue ìfigagbága ìmọ̀ ò ní lè tẹ̀síwájú. Bọ́n wọ́n ti ń ṣe ìtọ́jú ẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n pẹ̀lú tá à ń wò yìí ó ṣeé ṣe kí Osai Samuel kó má lè tẹ̀síwájú. Adarí ayò ti ń sọ kékeré gbé jáde. Bọ̀tọ́sà yìí bá jáde ṣáálẹ̀ ń tà lè dé wọlé fún ṣá. Alex Obi is about to come in. Wọ́n ti àti rí Iwobi ìyẹn létílà. Iwobi ti wọlé fún Osai Samuel. Iwobi ti fẹ́ wọlé fún Osai Samuel. Eléyìí tí ó ní ìfaraṣẹṣe ìyẹn lákòókò tá a wà yìí. Ìfigagbága ti wọ ìṣẹ́jú mẹ́tàléní ọgọ́ta 63 minutes. Tó dẹ̀ jẹ́ pé àmì ayò òdòdó òun náà ló ń lọ lọ́wọ́. Ẹ má gbàgbé ìpele onípò kẹta lábala àṣekágbé eléyìí tá a mọ̀ sí top place. Eléyìí tó ń lọ lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà
àwọn ni wọ́n ń lékè nípa ẹni tó ṣe bẹ́ẹ̀ tó ti gbà jùlọ torí pé ìgbà 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti ṣe ipò kẹjọ ọdún 1980 ní ìgbà àkọ́kọ́. Osai has returned back to the field of play. Osai ti wọlé padà o. ó dẹ̀ ti kọ́kọ́ nawọ́ sí akọ́nimọ̀ọ́gbá pé kán yọ òun ṣùgbọ́n ó rí kódà pé òun ti lè gbá bọ́ọ̀lù padà. òun náà ń sọ yẹn. orílẹ̀-èdè wa Nàìjíríà gba ìpele ipò kẹta ìyẹn lọ́dún 1980 fúngbà àkọ́kọ́. ọdún 19 wọ́n ti padà yọ Osai Samuel ti jáde ó fẹ́ manage láti gbá bọ̀ yẹn lọ ní ṣùgbọ́n Iwobi ti padà wọlé Osai Samuel ti padà jáde. ọdún 1980 òun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kọ́kọ́ ṣe ipò kẹta bákan náà ń dòde ọdún 1984 ipò kẹta náà látúnṣe lọ́dún náà lọ́hùn. lọ́dún 1988 orílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ipò ẹlẹ́ẹ̀kẹta ọdún 1990 ipò kẹta la ṣe. ọdún 1994 ipò kẹta náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe. ọdún 2000 ipò kẹta la ṣe kó tó di ọdún 2012 ẹ̀dẹ̀ má gbàgbé ọdún 2013 òun náà la gba ìdíje ti Afcon ẹlẹ́ẹ̀kẹta eléyìí tá a gbà bó ṣe láǹfààní àti jẹ́ nìyẹn. tá a bá ń sọ̀rọ̀ nípa ìpele oníkẹta eléyìí tá a ń gbá lọ́wọ́ yìí orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti ìgbà jù torí wípé ìgbà 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti gbà. fórílẹ̀-èdè Egypt lábala àṣekágbé onípò kẹta ìgbà 3 òun náà ti gbà bó tiẹ̀ jẹ́ pé ìgbà 5 òun náà ni wọ́n gbá abala onípò kẹta tí í ṣe 5 times tó sì jẹ́ pé wọ́n pàdánù 2 wọ́n sì jáwé olúborí ní ìgbà 3. àwọn ìgbà 3 tí wọ́n jáwé olúborí ọdún 1963 òun náà ni ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jáwé olúborí nígbà tí wọ́n jojú orílẹ̀-èdè Ethiopia pẹ̀lú àmì ayò 3-0. orílẹ̀-èdè wa Nàìjíríà ti rí gbé sílẹ̀ kó gba ọ̀fẹ́ lè ta mọ̀ sí free kick báyìí léyìí tí wọ́n fẹ́ gbá táwọn òkè ó lè ṣeéṣe kó orílẹ̀-èdè wa Nàìjíríà kan ṣe bẹ́ẹ̀ kan gbé wọlé. gẹ́gẹ́ bí ìtàn léyìí tí mò ń bá bọ̀ ọdún 1970 nígbà ẹlẹ́ẹ̀kejì torílẹ̀-èdè Egypt tí wọ́n mọ̀ gba ìpele onípò kẹta top place lọ́dún náà wọ́n jojú orílẹ̀-èdè Ivory Coast pẹ̀lú àmì ayò 3-1. Nàìjíríà tún ti gbàṣà lè lò nígbà ọdún 1974 òun náà ni ìgbà ẹlẹ́ẹ̀kẹta torílẹ̀-èdè Egypt tí wọ́n máa gba ìpele onípò kẹta top place tó túmọ̀ sí pé 3 tí wọ́n jáwé olúborí nìyẹn 2 tí wọ́n wá pàdánù ní ìgbà 5 eléyìí tó ti gbà òun náà ni èyí tí wọ́n gbá lọ́dún 1980 tí wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Morocco pẹ̀lú àmì ayò 2-0. lọ́dún 1984 náà Algeria tún jojú wọn lábala kẹta àbí kí n sọ pé abala àṣekágbé onípò kẹta pẹ̀lú àmì ayò 3-1. ìgbà yìí yóò máa jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kẹfà tó sì jẹ́ pé fórílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kẹsàn-án tí wọ́n máa gba abala àṣekágbé onípò kẹta. ẹ gbọ́ pẹ̀lú tó wà nílẹ̀ yìí ta ló lè ṣeéṣe kó jáwé olúborí àmì ayò mélòó òun gangan lẹ́nu tí yóò bá jáwé olúborí yóò fi jáwé olúborí bó tiẹ̀ jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ náà ti ń ṣe bẹ́ẹ̀ náà ti lọ́n predict ìyẹn lórí ẹ̀yọ ayélujára wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àti òdìbọ́dù ní boxes why why ọ̀pọ̀ náà ló jẹ́ pé wọ́n ní ìfigagbága yóò parí sí àmì ayò òdòdó àwọn kan láàmì ayò kọ̀ọ̀kan ní àwọn kan ní orílẹ̀-èdè Egypt yóò jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 àwọn kan dẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ó jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 ṣùgbọ́n ìfigagbága ti wọ 68 minutes báyìí ìṣẹ́jú 48 tó sì jẹ́ pé àmì ayò òdòdó òun náà ni wọ́n ń gbá lọ́wọ́ bóun ni ó ti wá jẹ́
ìpàdé di ìgbà tí ìfigagbága bá wọ 90 ìṣẹ́jú 90 minutes ìgbà yẹn gangan la máa mọ tí ó jẹ́ èsì àbájáde bóyá wọ́n gbé wọn lọ sí ìpele aláfikún ìṣẹ́jú eléyìí tá a mọ̀ sí extra time ni àbí penalty shootout òun náà ni wọ́n fi jọ díẹ̀ wọ́n gbé ọmọ orílẹ̀-èdè wa nàìjíríà ṣubú tádarí ayò sì ní kò sí màgòmábó bẹ́ẹ̀ kán ṣe bẹ́ẹ̀ kán tẹ̀ sọ́wọ́ iwájú. Moses Simon náà ti jókòó báyìí ń wojú ọlọ́run ó ti Moses Simon òjòrò túrè fórílẹ̀-èdè wa nàìjíríà adarí ayò ní kò tí o adarí ayò ní kọjá bọ́ọ̀lù lọ́dọọdún wa láti rí pé yes ó tì tọ́ Harry Maguire bóòní. Well, the complexion of the game has changed since the entrance of Iwobi, and the Egyptians have been wary. They've gone back to their normal formation. They are defending en masse, but there are holes which Iwobi has been picking in the midfield. But I just hope that the attackers can utilize all those chances that Iwobi is being created for them, because this game, I think the Egyptians are playing for extra time. The sense of urgency in their play is no longer there, and I think we can't afford to go into an extra time again. The Super Eagles can just not afford to. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Adédòkun David Olúwaṣèyí òun náà predict pé orílẹ̀-èdè wa Nàìjíríà sì máa padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Àwọn àṣìṣe tó ti ṣẹlẹ̀ nínú ìfigagbága yìí orílẹ̀-èdè Egypt ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti ṣe àṣìṣe nígbà 11 torílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe àṣìṣe nígbà 13 eléyìí tá a mọ̀ sí foul orílẹ̀-èdè Egypt ní 11 foul torílẹ̀-èdè wa Nàìjíríà sì ní 13 fouls ìfigagbága ti wọ 90 ìṣẹ́jú báyìí 70 minutes léyìí tó sì jẹ́ pé àmì ayò òdo òun náà ni à ń ṣe bẹ́ẹ̀ à ń gbá lọ́wọ́ tẹ́yìn náà bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lè lọ́ máa wò wá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Nigeria on the attack. He will be back to Simon Akko Adams. The corner kick the Super Eagles of Nigeria on the 71st minute of the play. Kọ́nà kan sí ó ti di kọ́nà 3 báyìí torílẹ̀-èdè wa Nàìjíríà ti rí sẹ́yìn pẹ̀lẹ́lẹ́ ó jẹ́ kọ́nà ẹlẹ́ẹ̀kẹrin ìyẹn nínú ìfigagbága ẹ̀ rí i pé ó dà ń pé ajá wa ti ṣe bẹ́ẹ̀ ó ti fẹ́ gbéra yàtọ̀ sí ìfigagbága tá a gbá ìyẹn lọ́jọ́ Wednesday tó jẹ́ pé agídí la fi rí kọ́nà kan. Corner kick from Chukwueze. ó tún ti padà sọ́wọ́ Nàìjíríà báyìí. Chukwueze with a cross. Still in the box of the Egyptians. Nobody. No. wọ́n ti gbá bọ̀ yẹn síta ẹ ṣáàjà rọra torí ẹ̀rù Mohammed Salah yẹn bà mí ó ti ṣe àwọn èèyàn ní sùtá pẹ̀lú bọ́ọ̀lù báyìí nígbà 2 ọ̀tọ̀ọ̀tọ̀. Offside Mohammed Salah kò láti ẹ̀yìn ló ti wá. Orílẹ̀-èdè Egypt ti fẹ́ gbé èèyàn wọlé báyìí offside ni àwọn méjì gan ló wà níbẹ̀. ẹ máa rí akọ́nimọ̀ọ́gbá wọ́ ó ń tẹ̀ láti bá àwọn agbábọ́ọ̀lù yẹn sọ̀rọ̀ lórí tí wọ́n máa ṣe kọ́dẹ̀ má gọra wọn rún tó ṣẹlẹ̀ yẹn mọ́. wọ́n ti yọ Mustapha Mohammed tí wọ́n sì gbé Ibrahim Adel is coming in on for Mustapha Mohammed ti jáde Ibrahim Adel ti wọlé. ìfigagbága ń tẹ̀sọ́wọ́ wájú o òdòdó lórílẹ̀‐èdè wa Nàìjíríà la sì ń gbá lọ́wọ́ ibo gan-an ní ìfigagbága ó padà yọrí sí. ìṣẹ́jú 3 ó ti gorí 90 ìṣẹ́jú ilé ìtamọ̀ sí 73 minutes ṣùgbọ́n ká má purọ́ tọ́ra wa jẹ orílẹ̀-èdè wa Nàìjíríà à ń gbá bọ́ọ̀ gan báyìí
ju orílẹ̀-èdè Egypt lọ. To North America for that final, and you would think a strong Nigerian side would be readily available to help many countries. Bruno Yemechi ń gbìyànjú àti gbébọ̀ yẹn lọ sọ́wọ́ wájú Nigerians were supposed nígbà tí Délé Bashiru in America in November against tí ó ti di holding midfielder. Venezuela was one of them. In fact, ìṣọwọ́ gbá bọ́ọ̀lù Délé Bashiru nírọ̀lẹ́ òní For teams from South America and Europe, kò ṣeé yọ kúrò kò sì kéré good strong African opponents nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles. Iwobi is Mo trying to rántí- orchestrate from the back, and he's showing us the kind of experience that he has. And he's Oh, on yeah, the move father. back. Simon in the middle. That's another bit of excellent. We're throwing to the Super Eagles of Nigeria. Mo rántí lọ́jọ́ Tuesday nígbà tá à ń yànnà náà tá à ń sọ̀rọ̀ lórí ta ni ó yẹ kó wọlé láàrin Délé Bashiru àti Onyedika lọ́wọ́ àárín dùdú yẹn. Ọ̀pọ̀ ló sọ pé Onyedika never walk alone ní Délé Bashiru òun ni ó tọ́ tó sì mọ bọ́ọ̀lù gbádùgbọ́ pẹ̀lú ohun táwọn wò lónìí ẹ̀dẹ̀mọ́ àjọjọ́ Wednesday Onyedika la kọ́kọ́ lò kó tó di pé wọ́n gbé Délé Bashiru wọlé ṣùgbọ́n láwọn àkókò yẹn àti bí n tí Délé Bashiru ń gbá lónìí ó fi hàn gbangba wípé Délé Bashiru ó sàbí ju Of course, the difference is clear when you see the Onyedika kind of play, even though the two of them are playing on today, but the difference is there that Bashiru has actually shielded that defense from attacks from the Egyptians. It's Sobi who's playing today on the left-hand side. Look at how short he started that build-up, and he's running on to what lónìí mi ò rò pé Egypt deserve kan win pẹ̀lú ohun tí wọ́n ń gbà. the Egyptians. Well, the way they are playing like they can force extra time and probably penalties. ìtọ́jà ṣe against Senegal náà nìyẹn wọn expect pé goal yẹn lè padà wọlé ní 80 minutes òun náà dẹ̀ ni commentator yẹn náà ń try láti bu wa wá pé bọ́ ṣe gbà náà ní against Senegal kó tó di pé Senegal padà chọ́ọ̀kì wọn ní 80 minutes nígbà táwọn yẹn gbá wọn goal padà jáde táwọn ò dẹ̀ ready láti jáde wá gbá bọ̀ The Egyptians are on the move. Oh, nice, ṣùgbọ́n ṣáwa ní tí defensive play from Senegal ní Alex Iwobi, now Moses Simon on the move. ṣé ẹ̀dẹ̀ rò pé Osimhen máa wọlé nu géèmù ẹ̀ rí pé táwọn sọ̀rọ̀ Throwing to Moses Simon ò rí èèyàn kan throwing gé to the Super Eagles of Nigeria. kò rí èèyàn kan gé látàárọ̀ Chukwueze. àwọn bẹ́ǹchì wa nìyẹn. Chukwueze back to Bruno. no kí ni bọ́ọ̀ yẹn tún wá lókè Fati straight into Shobi's arms ó yẹ kí akọ́nimọ̀ọ́gbá wa kó pè wọ́n kó bá wa sọ̀rọ̀ on the left-hand side. ṣẹ̀dẹ̀ rò pé Victor James Osimhen sì máa wọlé nu géèmù ìṣá torí pé ìfigagbága ti wọ 76 minutes báyìí Well, ìṣẹ́jú méjìdínlọ́gọ́rin. if they force extra time, well, I think he might actually come into the fray. Democratic Republic of Congo. Nigeria, of course, ṣẹ̀dẹ̀ rò pé extra time máa pí orílẹ̀-èdè wa Nàìjíríà. it's two behind the record for a team at the Cup of Nations set in 2008 by Cote d'Ivoire. 16 in the tournament, so had they scored twice in this match, they would have equaled that. And 3 goals for Egypt, for Nigeria rather, would have set a new record. But they've had the ball in the net twice. However, both times ruled out, so they are still on 14 goals. It is, however, Daniel, the tournament with the most number of goals. Yeah, and we're on what, 120 plus now? That's a incredible record. It's been some exciting football. There've been some very tightly contested matches. Egypt on the charge, they are moving. Not too many one-sided. Oh, they pass to Amush. Oh, Iwobi has caught this down. By Iwobi. I think at the end of the day, the Chukwueze. cream has risen to the top. Oyedika back to Chukwueze. Teams who've made it to the quarters. Bruno. And of course, tomorrow's final, Morocco. Moses Simon. Senegal in Rabat. Iwobi. Iwobi. Lookman. That's a very good tackle. Yeah, follow up the trail to the ball. Rabia is apologizing. Is he going to get a card for that? The referee has been lenient in the second half. Free kick to the Super Eagles of Nigeria. No, that's a yellow card offense because thirds up.
but the referee has played lenient. Nigeria on the charge again. Now, Nigeria down the right-hand side. Iwobi. Iwobi. Chukwueze. Kwesi. Throw. Nicked away. Mamouche on the charge. Nice. Deccan Egypt. Ashur to his left. Màṣúrù yẹn ló lọ gbá ṣọ́ọ̀tì ní 9 minutes. Sabas in there. Egypt Nigeria kojú scores DR stubborn. Congo. Marmoush. This will be a free kick in favour of Nigeria. You can see what they were trying to do, but unfortunately they didn't get it right. You know, I wish that Leno spread the ball to Ashur, came too tight to Ashur, and he stopped, prevented Ashur. Ìfigagbága orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè Egypt. Nigeria. Oh, corner for the 9 minutes. That's a free kick because a push on the back. The shot on the back. Wọ́n tì í láti ẹ̀yìn rẹ́fìrì dẹ́ nìkan gbá bọ́ọ̀lù lọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ara òjòrò tá à ń sọ rèé o. Ara òjòrò tá à ń sọ rèé o. Adarí ayò nìkan gbá bọ́ọ̀lù lọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó lè ṣe kan ṣe bẹ́ẹ̀ kan lọ kán máa wò lọ́wọ́. Egypt on the charge. Offside rèé wọ adarí ayò tún ní kán máa lọ. Òun náà ti bọ́ọ̀lù lọ gòkè. Ó ṣe kán pe adarí ayò láti inú yàrá. Mamouche. But that's not to give a penalty. Now definitely Wọ́n ti fẹ́ tún to the VAR if there is something èyí tó wà lẹ́yìn yẹn wọ́n ti gé kúò títí orílẹ̀-èdè Egypt náà ṣò fún wa. On Marmoush. Just a little lean in the back there from Semi Hadje. Títí wa náà ń ṣò fún wa. Ok, wọ́n ti ń ṣò tiwa báyìí náà. Other end, this is the Onside tiẹ̀ lélẹ̀ náà. Afcon from Fatih. Ẹ̀yin tẹ́ bá láǹfààní àti wo ìfigagbága yìí. How influential that was. Free kick lélẹ̀. Free kick lélẹ̀. from Ajayi on Mamouche. Wọ́n ti ń bá sọ̀rọ̀. A bit furiously. And if they're gonna look at it Bọ̀ ti Sẹ̀mí Àjàyí náà ń wò wọ́n wo ti Nàìjíríà. before the white line, it's gonna be a penalty Kọ́lọ́ ń ṣàánú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìdíje báyìí o. Wọ́n ń wo ti Sẹ̀mí Àjàyí. Wọ́n wo ti Nàìjíríà tí wọ́n ti push. Wọ́n ti fẹ́ gbèrú Nàìjíríà báyìí o látẹ̀yìn. Right, so play on. Play on ni wọ́n mú. Yes. This little push on. This was too glaring. This is not 50-50. This Látẹ̀yìn. is glaring from the back. On goal. Kódà rẹ́kàdì ni. 50-50 méjèèjì. Foul ní méjèèjì. Títí Nàìjíríà wà glaring ju títí. Foul ní méjèèjì. Foul ní méjèèjì. Méjèèjì foul. Ọwọ́ àwọn méjèèjì jọ Ọwọ́ wà jáde lára. dáadáa. Ìwọ̀n sẹ̀rọ̀ mo ti ń sọ fólùkù mi báyìí pé Sẹ̀mí Àjàyí kò lo experience ẹ̀gàn ni. Ọwọ́ yẹn ti hàn jáde jù. Ọdún méjèèjì foul ní méjèèjì. Bọ̀ ti torílẹ̀-èdè Egypt lè máa lọ fún pé ti torílẹ̀-èdè Egypt yẹn jáde gan. Foul ní méjèèjì. Torí pé last man ni. Àtó jáde gan, àtó lọ́wọ́ méjèèjì. Àtó Sẹ̀mí Àjàyí náà last man lòun náà. Anyway, ó ti lọ. Bọ́ọ̀ ti padà sórí pápá báyìí. Ibi tí ìfarabara tó dé báyìí mi ò rí nǹkan tó ní kí Moses Simon kó sì wà ní orí pápá ní àsìkò tí a wà yìí. Ẹ̀rí kó wà lára tí ìbéèrè tí mo béèrè tá a dẹ̀ pẹ̀kẹ́lù pé tá a bá ṣe tó yẹ ká ṣe lásìkò. Simon. Moses Simon ti ṣiṣẹ́ yẹn dáadáa ó tún dànù fún rẹ̀. Tọ́ ìfigagbága ó ti wọ ìṣẹ́jú méjìléní ọgọ́rin 82 minutes báyìí tó sì jẹ́ pé tá a bá ní ká wo ìwé ìtàn kórílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt wọ́n mọ̀ pàdé a ti pàdé ní ìgbà 17 17 time. Ó fẹ́ mu sìgá lé epo ṣùgbọ́n Ọlọ́run yọ bọ́ọ̀ yìí ò padà bọ́ Ọlọ́run yọ tí ó ṣàṣìṣe yẹn délẹ̀ tó sì jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà a jáwé olúborí ìyẹn ní ìgbà 6 torílẹ̀-èdè Egypt tí wọ́n jáwé olúborí ní ìgbà 5 tí a sì ta omi ìyẹn ní ìgbà 7 tá a bá kakuléètì lójú ẹ̀ papọ̀ ó jẹ́ ìgbà 17 eléyìí tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti pàdé bó tiẹ̀ jẹ́ pé àwọn ìfigagbága ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ó ń bẹ́ẹ̀ nú àwọn ìfigagbága yẹn jẹ́ wá wò ó látọdún 2010 bó o gangan lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti orílẹ̀‐èdè Egypt bó o náà ṣe pàdé àti pé ìgbà mélòó gan náà ti ṣe bẹ́ẹ̀ náà ti kojú ara wọn látọdún 2010 ìgbà 6 ọ̀tọ̀ọ̀tọ̀ òun lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀ láti kojú orílẹ̀-èdè Egypt tó sì jẹ́ pé ní ọjọ́ 13 ìyẹn nínú oṣù kínní ọdún 2010 a kojú orílẹ̀-èdè Egypt nínú ìdíje ti Afcon
níbi tó orílẹ̀-èdè Egypt ti dojú orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àmì ayò 3-1. Bákan náà a tún pàdé lọ́dún 2012 oṣù kẹrin ọjọ́ kẹtàlá bákan náà níbi tí orílẹ̀-èdè Egypt tún dojú orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àmì ayò 3-2. Nígbà tó dọdún 2016 a pàdé ìyẹn nínú oṣù kẹta ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n on the 26 nìyẹn. Orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt àmì ayò kọ̀ọ̀kan òun la padà parí ìfigagbága yẹn sí. Ọdún 2016 bákan náà ìgbà méjì la pàdé. A tún pàdé nígbà ẹlẹ́ẹ̀kejì ìyẹn ní on the 38th inú oṣù kẹta ọdún 2016 níbi tó orílẹ̀-èdè Egypt ti padà jáwé olúborí pẹ̀lú àmì ayò kan dondo sódo. Nígbà ọdún 2019 la tún pàdé ìyẹn fún ìgbà ẹlẹ́ẹ̀kẹrin níbi tí a ti ṣe bẹ́ẹ̀ jojú orílẹ̀-èdè Egypt ìyẹn pẹ̀lú àmì ayò kan dondo sódo. Nígbà tó di oṣù kínní ọjọ́ kọkànlá ọdún 2022 orílẹ̀-èdè wa Nàìjíríà náà tún pàdé orílẹ̀-èdè Egypt nínú ìdíje ti Afcon bákan náà níbi tá a ti jojú wọn pẹ̀lú àmì ayò kan dondo sódo kó tó wá di pé a pàdé ìyẹn ní inú oṣù kejìlá ọjọ́ kẹtàdínlógún ọdún 2025 níbi tí orílẹ̀-èdè Egypt tán ti jojú orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-1. Èyí ni àwọn àkọsílẹ̀ tí ń bẹ ńlẹ̀ láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà kojú orílẹ̀-èdè ti Egypt. Ó ti ẹ̀kọ́ tá a bá ní ká wò láti ìgbà tó ti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló sì ń lékè ajáwé olúborí nígbà 6 torílẹ̀-èdè Egypt jáwé olúborí nígbà 5. Ìfigagbága yìí ǹjẹ́ tún orílẹ̀-èdè wa Nàìjíríà ó yà tún máa jáwé olúborí torí pé ìfigagbága tún ti ń lọ bí kùkùdù ìṣẹ́jú 5 ó lé ní ọgọ́rin 85th minute òun náà ni awà báyìí tó sì jẹ́ pé ó kù díẹ̀ kórílẹ̀-èdè wa Nàìjíríà tún gbá góòlù sáwọn ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn orílẹ̀-èdè ti Egypt wọ́n tilẹ̀kùn ni wọ́n lè bóde. Ẹ jẹ́ máa wo ibi tí ìfigagbága ó padà bọ́ sí torí lọ́lọ́ báyìí ó ti kù ìṣẹ́jú 5 kí abala ẹlẹ́ẹ̀kejì kó ṣe bẹ́ẹ̀ kó tẹnubodò. Harry Maguire bò ní ṣáàlè fi bẹ́ẹ̀ ìgò ta ló tún pọ̀ wọ́n tún lọ́ọ́ control akọ Ádámù gba bẹ́ẹ̀ ni ó kù díẹ̀ kórílẹ̀-èdè wa Nàìjíríà gbá góòlù sáwọn láàrin ìṣẹ́jú 5 eléyìí tó kù ṣùgbọ́n àìlègbá bọ̀ ìyẹn lẹ́ẹ̀kan náà òun náà ni ó ń ṣe àkùdé ìyẹn fórílẹ̀-èdè wa Nàìjíríà láti gbá góòlù wọlé orílẹ̀-èdè Egypt náà tí wọ́n ti mọ̀ lójúlé wa báyìí o irú àwọn mákì wo rèé irú àwọn mákì wo rèé. Another yellow card. Yellow card ẹlẹ́ẹ̀kẹta fórílẹ̀-èdè wa Nàìjíríà ẹ má gbàgbé àwọn méjì ti gba yellow card Paul Nuachu alákọ̀ọ́kọ́ bákan náà Moses Simon kan nìyẹn ó gba káàdì ẹlẹ́ẹ̀kejì ní ìsìn báyìí Igor náà tún ti ṣe bẹ́ẹ̀ Oyedika náà ti ṣe bẹ́ẹ̀ ó tún ti gba yellow ó jẹ́ yellow card 3 fórílẹ̀-èdè wa Nàìjíríà tó sì jẹ́ kó orílẹ̀-èdè Egypt ò má ti gba yellow card kankan àwa ti gba 3. Ṣemílóore Adéníyì ó gbórí wọlé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ó ń jẹ́ kó I got Nigeria versus Morocco prediction ó yẹ kó o ti rí àti send owó ẹ̀ sí ẹ̀ 3k àti send ẹ̀ sí ẹ̀ so kó o wà àkáǹtì ẹ̀ so a jẹ́ nìkankan lówó àfẹn tí ò bá ti send àkáǹtì ẹ̀ gbogbo àwọn tó send àkáǹtì wọn náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà ti confam owó wọn ìyẹn rí bẹ́ẹ̀ àwògedegbe tẹ́yìn náà bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa àárín ìṣẹ́jú 4 tó kù a wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ìyẹn tá a lọ tẹ̀ síbẹ̀ JDN Radio méjì lẹ́màtẹ́ ẹ sì máa láǹfààní àti fọ́lọ́ Mohammed Salah ti fẹ́ gbá àgbésílẹ̀ ọ̀fẹ́ ilé ìta mọ̀ sí free kick ó ti ẹ̀ múdi sẹ́yìn ní àbí bíi Cristiano Ronaldo ṣé yóò gbà wọlé àbí ò ní gbà wọlé ẹ̀rú ti ń bẹ everybody báyìí torí pé ìfigagbága ti kù ìṣẹ́jú 3 báyìí kí ìfigagbága ó tẹnu bodò bó ti ẹ̀ gé wọ́n tó fi àfikún ìṣẹ́jú kún. Yeah, it's a very dangerous place to consider free kick. ó súnmọ́lé o. Yeah, very dangerous. ó súnmọ́lé o. Just brought back the time the Nations Cup between Nigeria and Algeria. Yes, between Real Mahrez. Yes, and Uzor. 2023. Oh, okay. apá àṣàlẹ̀ ti ẹ̀ bọ́ sí. There's a shout, there's an appeal for penalty. adúpẹ́ fọ́lọ́run ọba wọ́n ti gba àdẹ̀tíṣe bẹ́ẹ̀ àti rú jáde ó ti kù ìṣẹ́jú 3 báyìí. All the pass to Akọ Adams. Akọ Adams ti wúwo jù ńlẹ̀ ara àwọn pírọ́blẹ́mù tá à ní pẹ̀lú Akọ Adams nìyẹn kò wà flexible débi pé àwọn bọ́ọ̀ kan wà tó yẹ kí one time ball ni bọ̀ torí pé ó tóbi ó ní láti kọ́kọ́ dúró kó control kó gba bọ́ọ̀ sára. Bruno Yemachi. páàsì yẹn pọ̀ ó ti bọ́ sọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà padà. Oyedika.
ìṣẹ́jú méjì ló kù báyìí ẹ jẹ́ kún fàdúrà àgbẹ̀ extra time o. The Egyptians are on the move now. wọ́n ní kó dìde adarí ayò ni ó dìde ó tún ṣubú bó ṣe máa ń ṣubú. Samuel Chukwueze now to Lukman to Iwobi. ó ti fún Iwobi báyìí ó yá. Back to Lukman. This play is kind of rough. Back to Nigeria. Akko Adams Iwobi. Mohamed Salah. ó ti kù ìṣẹ́jú kan báyìí. bó tiẹ̀ pé wọ́n máa fi àfikún ìṣẹ́jú sí i. Iwobi. àmì ayò òdo náà la màá ṣe ń gbá lọ́wọ́. wọ́n náà pé àwọn kan wọ́n ti wòrà wò. ó ti kù ìṣẹ́jú kan báyìí kí ìfigagbága ó ṣe bẹ́ẹ̀ kó parí lábala kejì torí tó bá ti di ní aago 7 a fẹ́ ka ìròyìn lẹ́yìn ìròyìn àfikún ìṣẹ́jú á tún padà sórí afẹ́fẹ́ láti wá ṣe bẹ́ẹ̀ wá máa fún yín lóní bó ti ṣe ń lọ ṣùgbọ́n lọ́lọ́ báyìí 50 ìṣẹ́jú ó ti ṣe bẹ́ẹ̀. Moses Simon is on the charge. Still going. àádọ́rùn ti pé báyìí 90 minutes àfikún ìṣẹ́jú tó fẹ́ fi kún la fẹ́ wò báyìí wọ́n gba bọ́ọ̀lù àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti ń lọ. 4 minutes of added time. ẹja gbàdúrà ẹja kún fàdúrà bá ojúlé wa náà ń lọ ìwọ bá lè má ṣèṣe kúṣe o. wọ́n ti gbà lọ tróyìn. àfikún ìṣẹ́jú 4 òun náà ni wọ́n fi kún báyìí tó túmọ̀ sí pé táìmù kan náà láà parí tí kalẹ̀ jayé ọmọlọ́lá news yóò ṣe bẹ́ẹ̀ yóò wà fún wa ní ìròyìn lẹ́yìn yẹn a ṣe bẹ́ẹ̀ a lọ fún ìsinmi a wà padà wá lẹ́yìn ìròyìn láti wá mọ já wa tán lóní bí ó ti ṣe lọ ìyẹn ní abala àfikún ìṣẹ́jú. Chukwueze has been substituted. ó ti ẹ̀ gbìyànjú. And Ejuke has been brought on. Ejuke ti wọlé Ejuke ti wọlé never work ele ó dà pé gbogbo ohun tó ń sọ ló ń ṣe o ó béèrè fún Ejuke wọ́n dẹ̀ gbé wọlé látijọ́ so Ejuke wà ń fìdí àdẹ̀tí ìlò látijọ́ yìí Sẹ̀mí Àjàyí náà ti jókòó kò yí sí náà 120 minutes ń tẹ̀lé ibi tí wàhálà ká má go lábala àkọ́kọ́ àti kejì ní àfikún ìṣẹ́jú wàhálà ni. àwọn kan tí à ń sọ ní àárọ̀ ni pé fatigue assetting pẹ̀lú against Morocco tí wọ́n gbá in tó fà á tí àwọn Sẹ̀mí Àjàyí yẹn tí wọ́n fi ń 120 minutes náà ló gbá against Morocco olótú ṣẹlẹ̀ báyìí náà kò sọ bẹ́ẹ̀ kó máa kò sí ọgbẹ́. 120 minutes back to back so kọ́lọ́n kó ṣàánú orílẹ̀-èdè wa Nàìjíríà ni Sẹ̀mí Àjàyí ò tiẹ̀ gbọ́dọ̀ lọlé pẹ̀lú tàǹdà yìí torí lọ́wọ́ ẹ̀yìn yẹn ara àwọn ògbóná gbòǹgbò tá a gbójúlé nìyẹn nígbà tí ò ti sí káfíbásì ńlẹ̀ òun ló tún di ẹ̀yìn yẹn mú gẹ́gẹ́ bí senior man ẹ̀ẹ́dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí senior man eléyìí tá a fi ṣe ìyẹn lọ́wọ́ ẹ̀yìn yẹn. At the end of the 90 minutes we will have the news the national news from Awaziem náà ti ń ṣe bẹ́ẹ̀ for you. Awaziem náà ti ń ṣe bẹ́ẹ̀ bàbá yìí wọ́n ní gẹ̀ bàjẹ́wó gẹ̀ Chidozie Awaziem náà ti fẹ́ wọlé bọ̀ ṣó yẹ ká gbèrò àwọn ilé ìwọlé ó yẹ táìmù ti tán already. Extra time tí ó yẹ ká jẹ́ kán fẹ́ bẹ̀rẹ̀ extra time kan tó wọlé kò jẹ́ bí irú àsìkò lé ẹ̀ka tó mọ ọdún wọlé mọ̀ torí táìmù ilẹ̀ ti pé already. ìṣẹ́jú kan náà ló kù tí wọ́n fẹ́ gbá. Sani Wabali náà tó ti jókòó ló kù ìṣẹ́jú kan àwọn mẹ́ta ló ti jókòó lẹ̀ báyìí. ìgbà tí a fẹ́ yàn mo ń sọ pé ìyẹn mọ nǹkan tí Stanley Wabali tó ń wá lórí pápá o kò yẹ kí ó lo Stanley Wabali ní òní pẹ̀lú àwọn nǹkan tí ojú ẹ̀ tó ti rí òkè Sẹ̀mí Àjàyí náà eléyìí ó ti jáde wọ́n ti dá wa sẹ́mu wọlé kámọ retí Stanley Wabali náà Francis Okuzo. bọ̀ wọ́n dábàá ti wà àfikún ìṣẹ́jú automatic one additional sub máa ń wà. sub yóò tẹ́tí pé máa ń wà. so ìṣẹ́jú kan ló kù báyìí. It becomes dangerous because there is no leader at that back again. You have Awaziem and Uzo.
And I think Udo, I don't think either of them have had the experience at this stage. Wọ́n tiẹ̀ tí ìgbàbọ̀ papọ̀ nínú díje yìí o. So First time tí wọ́n á jọ play papọ̀ lọ́wọ́. well, we do not see them in training. Probably this is what they've actually tried out in training. But from this kind of game coming, well. Ó yá ṣàlẹ̀ Olúpan. ló páàsì yẹn jábọ́ kò rí mú dáadáa. Yellow card. With all the hard work that they have put in, he's still going to finish 90 minutes. Ìṣẹ́jú kan péré ló kù báyìí kí figagbága parí. Lẹ́yìn ìṣẹ́jú kan yẹn ká wá lọ ṣe bẹ́ẹ̀ ká lọ jọ ìròyìn tọ̀ ẹja mọ́ ọ sún ìyẹn báyìí ìfigagbága ti parí so kọ́lọ́n kó ṣàánú á tún padà wá lẹ́yìn ìgbà tí wọ́n bá fi àfikún ìṣẹ́jú sí torí pé kalẹ̀ jáyé ọmọlọ́lọ́ ti wà ń bì láti fún wa níròyìn à ń lọ wà ń bọ̀ wá gbogbo àlàáfíà bọ̀ padà ẹ kú kalẹ̀. Kiri up is a go, shaku shaku is a go. Lójú